ẹ̀yin èèyàn mi ṣe ti gbọ́ tuntun wọ́n mọ̀ ti fẹ́ change ọ̀rọ̀ ìmọ̀ bàrà wasiu lọ́wọ́ bàrà wasiu bó lẹ̀ ṣe wòrà yín ràn kí ló dé tẹ́ ẹ gba ẹ̀mí agídí tẹ́ ẹ rèé gbà láyé àbíyá wọ́n ní security bridge àwọn tí máa hijack plane wọ́n lò ní bàrà wasiu lọ wù wá o irú kí wàá lélẹ́yìí báyìí irú kí léyìí ọmọ nífowó ṣe. mo máa dẹ̀ tún kí n káàbọ̀ sínú ìpàdé tòní níbi tá a ti ń kọ́mọ lùwọ́ níbi tí ọmọdé ti mọ ọwẹ́ tá a ti ń bá gbà jẹun lábala lérèfé náà ní o ẹ̀wò bí tá a ti yọjú ojú wíńdò ọkọ̀ òfurufú tí bọ̀dà wasiu tán ti rè yẹ̀yẹ́ ara wọn ibẹ̀ láti yọjú báyìí àti rí fún fídíò gbogbo ẹ̀ rí bí wọ́n ṣe ṣìwàwù bágbára ṣe gùn wọ́n abájọ tí Yorùbá fi sọ wípé n tó wà nínú ọlọ́tí lọ́tí ń pa á mọ́ abájọ wọ́n wá rèé dọ̀tí lu pílọ́ọ̀tì àwọn kan ń gbéròyìn oríṣiríṣi làwọn èèyàn ń sọ àwọn àfáà gan tiẹ̀ ti wá ganu sí báyìí wọ́n ti wá fi wasiu pa wípé ṣé báwọn sọ wípé yóò ṣẹ̀sìn ìta gbangba yóò ṣẹ̀sìn awọ́rò pẹ̀sìn awọ́rò náà ń pe léyìí àwọn kan ní pílọ́ọ̀tì yẹn ló jẹ́ bí oríṣiríṣi àwọn èèyàn sáà ń dá sí mọ́ ni àwa náà ganu sí ròyìn ni torí òun ló dá ganu sí ilẹ̀ lọ gbágbára lẹ̀ gbogbo ohun táwọn èèyàn wá ń sọ àti lọ́tún àti lósì ìgbéraga náà ni wọ́n mẹ́nu bà ẹ máa wò bí ó ṣe wùwà ẹ study fídíò yìí dáadáa ó ń pè èèyàn kan àwọn kan ní bóyá MC Olúọmọ ló fẹ́ pè wípé jurisdiction MC Olúọmọ títì ló wà agbèrò kí kò dé inú airport kò lè gbèrò plane ni òfin tí wọ́n fi lélẹ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ wọ passenger tó bá fẹ́ wọ plane ni wípé má gbé nǹkan olómi tó bá ti ju 10 ml 10 ml ni o ìwọ wá gbé tiẹ̀ sínú flask wọ́n ló ju 100 ml lọ wọ́n ní ẹ lè gbé kínní òun bá wọn pariwo ní rárá wọ́n àti ẹ̀ mọ̀ pé ọtí ló wà ń bẹ̀ wọ́n ló wá dà sára pilot àwọn kan wá ní wọ́n ti suspend the pilot kò ṣeé ṣe àwọn kan ló mi ò tí believe onóró yẹn wọ́n á ṣe suspend the pilot ṣé pilot yóò mọ̀ wòran ni ibi táwọn yẹn ti wá mọ̀ pé ọtí ni ó sì ṣeé ṣe kí wọ̀dà ìgan ti yó kan ti kọ́kọ́ múra wọn pa kó tó di wípé wọ́n tún bu díẹ̀ dání wípé jẹ́ ń bu eléyìí dání kí ló dé bó bá jẹ́ lóyìnbó ló ti ṣẹlẹ̀ wọ́n á ti wà lọ hospital wọ́n á ti kọ́kọ́ chẹ́ẹ̀kì ẹ̀ náà wọ́n sì ní test méjì náà sì fún wọn wọ́n á kọ́kọ́ yí chẹ́ẹ̀kì ọpọlọ wọn náà tó bá rí pé yes wọ́n wà òkè wọ́n á wá ṣẹ̀ wá test wọn fún ọtí wọ́n á ṣẹ̀ test wọn wọ́n bá ti wá rí nínú ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n ní kọ́ ọmọ mọ̀ ọtí ṣùgbọ́n wọ́n sì ní kọ́ ọmọ mu ọtí kó o tó wọ plane ìwọ kọ́ ló wà plane náà ṣùgbọ́n mọ́ wàá fi dá wàhálà alẹ̀ ó ti dá wàhálà alẹ̀ ń bí náà as ẹni tó ṣerú ẹ̀ nílùú òyìnbó lọ́jọ́ sí ẹ bá mọ iye tán charge ẹ̀ inú wọn bàálù tó ti ẹ̀ ń fò nìyẹn ti ṣe wọ́n láti padà síbi tá ti ń gbé wọn bọ̀ bàálù ti wà lójú òfurufú kí yẹn tó mọ̀ sí wa wò ẹ wá ní kò gbèsè ẹ̀mọ́ tó lè dán owó tó bá gbé irú ẹni báyìí ta ló ń pè alágbára wo ló fẹ̀yìntì ṣùgbọ́n àwọn kan wọ́n ní ẹ̀san ní ké o wọ́n ní àwọn àfáà tó bú lọ́jọ́ sí àwọn kan ní onílù rẹ̀ tó lé bàbọ̀dá àyànkúnlé wọ́n lórí ìyẹn níjà wọ́n ní àyànga ló tán fi jọ búra àwọn kan ní ìyàwó lórí àwọn obìnrin oríṣiríṣi làwọn èèyàn sáà ń sọ mo ní gbogbo ibi tẹ́ sọ náà gbogbo ẹ̀ ló correct gbogbo ẹ̀ ní torí gàlégàlé wọn dùndú wọn ti látàjù ṣùgbọ́n update gangan rèé o wọ́n ti ń dájọ́ bọ̀ oṣù mẹ́fà náà fi bánu bọ̀dà wasiu báyìí pé àṣejù yín pọ̀ wọ́n ní plane kankan ìgbọ́dọ̀ gbé bọ̀dà wasiu ní gbogbo nàìjíríà láàrin oṣù mẹ́fà no fly ni wọ́n pè ta ló sọ bẹ́ẹ̀ minister of aviation Festus Keyamo ló dá sí i tẹ́ ẹ bá wá mọ ibi tí ọ̀rọ̀ ti rú wá wọ́n yìí pẹ́ fìyà jẹ èèyàn nàìjíríà wọ́n ti fẹ́ fìyà jẹ captain yẹn o pilot wọ́n ti fẹ́ fìyà jẹ wọ́n ti fẹ́ dá ẹjọ́ rẹ̀ wọ́n ti fẹ́ ṣe ní òkú òru NCAA àjọ tó ń regulate gbogbo tí ń ṣẹlẹ̀ ní airport àti bọ́n ṣe ń fò bọ́n ṣe ń wọlé wọn náà ni wọ́n dá lẹ́jọ́ wípé wọ́n suspend kíní rẹ̀ wọ́n suspend license rẹ̀ wọ́n ní lọ́rọ̀ bá wọ́n ti rí fídíò èèyàn kan ẹ mọ̀ pé bọ́dà wá sí náà make call àmì tán pè ní àwọn alágbára wọ́n ní náà bá pe NCAA lẹ́sìn náà bá ní àwọn tí wọ́n ní plane yẹn tán ní airline yẹn wọ́n náà jẹ̀bi wọ́n ní kan suspend the license ọmọ ọlọ́mọ báàmì adébẹ̀rọ̀ Kẹ́hìndé yóò dáa fún ọ̀rọ̀ yín òótọ́ ni ọ̀nà já wa sínú abala comment section ẹ bá pàdé
lọ́rọ̀ kan bí Festus Keyamo ṣe gbọ́ báyìí ló wá ní ó dáa pé ṣe bí wọ́n ní wọ́n ìfá orí lẹ́yìn olórí ni òun ní ọ̀gá bí òun ní ọlọ́run fi ṣe aláṣẹ gbogbo n tó ń jẹ́ aviation Nàìjíríà ẹ̀ jẹ́ kó mọ̀ ìgbà náà ni fídíò bá jáde ló bá lóun ti rí fídíò wípé what is good for the goose is good for the gander wípé àparò kan ò ga jù kan lọ àfi tó bá gorí ebè wípé kán rè fún bọ̀dà Wàsíù náà kán rè fún ní no fly pé aeroplane ọkọ̀ bàálù kankan tó ń bá sì rí torí ṣe mistake torí Àbújá ni bọ̀dà Wàsíù há sí ṣé yóò wá wọ mọ́tò padà ni àbí bóun ni ó ṣe àbí yóò gun kẹ̀kẹ́ ológeere padà sí Èkó látàbújá lọ́rọ̀ kan wọ́n sá ní àwọn méjèèjì ló sínú bí wọ́n sì ní ọmọ àlè ní òrìnú tí ò ní ìbí wọ́n ní ṣùgbọ́n táwọn méjèèjì ti pọ̀jù wọ́n ní tí oníplé yẹn náà bá lọ sèyàn léṣe ńkọ́ ṣùgbọ́n tí bọ̀dá Wàsíù ẹ bá gbọ́rọ̀ lẹ́nu àwọn analyst ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu àwọn àfáà náà ṣùgbọ́n à ń bọ̀ àbí ká lọ sọ́dọ̀ àwọn analyst rọ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu àwọn àfáà ká tó wá lọ sọ́dọ̀ àwọn analyst bó gbọ́ abala lérèfé tó ní orí bọ̀dá Wàsíù ló dálẹ̀ ẹmọ́ bínú kò sí ròyìn mi lórí abala lérèfé gbòòrò mi tẹ́ bá fẹ́ gbọ́ ẹ bá pàdé ẹ jẹ́ àṣẹ justice sí àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ni wọ́n bá ní oṣù mẹ́fà o bọ̀dà Wàsíù gbọ́dọ̀ gbé plane nígbà tí bọ̀dà wa wà ní Àbújá ní ìsìn ó sì ṣe Núrù Ribadu tó jẹ́ olórí NSA ó ti ní kò sí báńdíìtì mọ́ wọ́n lè gun mọ́tò pé kí bọ̀dà wa ti sí òré èrè epo sí mọ́tò wọn kán gbé wá látẹ̀kọ́ bóyá olódóde ó sì fún wọn mọ́tò l'Àbújá ni ó sì dá ọ̀dọ̀ ọ̀gá wọn náà wá kán ní kán fi mọ́tò olódóde gbé wọn padà sékòó àbí kán gbé presidential jet ilẹ̀ kán fi sáré gbé wọn wá àwa wò bóyá Mr. Minister yóò ní wọn gbọ́dọ̀ lo presidential jet lọ́rọ̀ kan wọ́n ti sá àwọn méjèèjì ní suspension báyìí yóò bọ̀dá Wàsíù ilé ẹ̀sìn àgbáyé rèé o ẹ̀sìn ìta gbangba ẹ̀yin lẹ sì fira yín ṣẹ̀sìn ẹ̀yin lẹ jẹ́ kí ọ̀rọ̀ àwọn àfa àṣẹmọ́ yín lára ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àbí ká kàǹtí mínísítà sọ pátápátá gbogbo ẹ̀ náà láti sọ kò sí nǹkan kan mìíràn tá a tún fẹ́ sọ ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ àfa. àfa ló lè ṣègbéraga sí wọ́n ṣègbéraga níwájú pléènì o àfa àwọn lè yàn ọlọ́ni pléènì kò sí nǹkan kan o tọ́ ọ bá ṣègbéraga sí àfa lè fi ẹlẹ̀ má ṣègbéraga níwájú pléènì o pléènì ò ní láàkáyé o tó fi fi ẹlẹ̀ o yóò pa yànyàn ni o. kéwà hàn o sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ilẹ̀ ń yọ nǹkan mẹ́rin ní máa gùnyàn àkọ́kọ́ ni owó yìí máa gùnyàn ẹlẹ́ẹ̀kejì ipò yìí máa gùnyàn ẹlẹ́ẹ̀kẹta òun náà ni agbára yìí máa gùnyàn ẹlẹ́ẹ̀kẹrin òun ni òṣì yìí máa gùnyàn kọ́ ló má fi òṣì pa wá. nínú mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ tí mo sọ yẹn ẹ bá ń bi K1 léèrè èwo ní ń gùn wọn nínú rẹ̀ bá ṣe sọ́njú ní náà nìyẹn tán ní gbogbo àwọn àfáà wọ́n wá ganu sílé àwọn ẹ rí i pé ìwà ìgbérasánlẹ̀ gbogbo ẹni tọ́lọ́run bá ti dá aṣọ rẹ̀ fún wọn máa ń padà kábùkù ni torí pé ẹni tọ́lọ́run bá fẹ́ gbé ṣubú lọ́lọ́run máa ń dáṣọ ìgbéraga sí lọ́rùn iná tàwa dún à mẹ́nẹ́kì sọ́ọ́lì lè mọ́ tà sí. àfà ọ̀rọ̀ ńlá lẹ sọ mo láìkí àfà ìṣùgbọ́n ẹ ti fẹ́ wọn ṣe wá sí ẹ mọ́ fagùn gbogbo ń ta fẹ́ sọ orí ìgbéraga ni gbogbo àwọn èèyàn mẹ́nu lé ìgbéraga náà ni bẹ́ẹ̀ bá wo agbárí wọn báyìí ìgbéraga lẹ́rìí ń bẹ bẹ́ẹ̀ bá wo aṣọ tán wọ̀ ó ń rùn àyẹ̀wò gbóòórùn ìgbéraga ń bẹ kí ni ṣe wọn náà ẹ já wa lọ sọ́dọ̀ àwọn analyst ti ń pè pé kí wọ́n arrest bọ̀dá wá sí wọn ní kí ló dé tí ò tó nǹkan lẹ́yìn mọ́ yọ kìíní sí àwọn aviation analyst méjì ni mò ń gbé bọ̀ ní ìsìn wọ́n dissect gbogbo kìíní fún wa wọ́n ní security bridge ni mo ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀ ṣé security bridge kan wà tán pé wọ́n ní wọ́n ti bridge security pé security mẹ́hẹ̀ wọ́n fẹ́ dá wàhálà alẹ́ ní airport pé wọ́n máa ń lò láti fi hijack plane pé bóun ti wọn bó yẹ kí àwọn security arrest bọ̀dá Wàsíù ni mo ní ká nílò òyìnbó ni wọ́n arrest ẹ̀ ọ́ torí wọ́n á rò pé terrorist ni ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ kan wá ní Festus ìṣọ̀ká tó lọ sọ́dọ̀ àwọn aviation kìíní mo ti ní òun láàfin ṣe lérèfé lónìí o ẹ mọ́ bínú o Festus Keyamo wá ní ìyẹn Minister of Aviation ó ní contrary to what the agent of Kwam1 has said torí agent Kwam1 kan ó ti ń sọ̀sọ́kúsọ káàkiri wípé ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ kí fídíò tó jáde yóò dá fẹ́ni tó ṣe technology fídíò fóònù kí káwọn èèyàn tó rí fídíò wọ́n ti pe àwọn alágbára ó ní wọ́n sọ wípé ẹgbẹ́ nkalẹ́bò ó ní contrary to what the agent of Kwam1 has said he constantly moved his position on the tarmac
to actually block the aircraft from taxiing to take position on the runway torí ìyẹn ti lọ sọ wípé kò rí bẹ́ẹ̀ ẹ gbàgbàgbàgbàgàdà lórí ẹ̀rọ ayélujára àbúrò wasiu sọ̀rọ̀ páwọn èèyàn gọ̀ ni àwọn nìkan náà ní fóònù wípé wọ́n blọ́ọ̀kì aeroplane ta ni ò rí gbogbo wa la rí. Thank you very much. 2 days ago, the NCA released a statement that ValueJet breached a safety protocol. We never knew the extent of what happened until yesterday, when we actually saw the images or the video that went viral. I think that was a very big breach of security. And if you look at everything, I felt so disappointed because it's all shades of wrongs, not only by the pilots, also by the Fuji musician. And if you look at the visual very well, it was only God that saved P1 from being crushed by that aircraft if he had not done what he did. Again, we should be very mindful because nobody should be seen to be above the law. From what I saw, what happened was really, really uncalled for. The Fuji musician should have adhered strictly to aviation rules. And the pilot or the captain has the right to take anyone on board any aircraft if the passenger is found to be unruly. And that is exactly the case that has happened. I expected that even the security operative should have removed him. But Mr. Shadari. Absolutely. That is why I called it all shades of wrongs. Because where was the aviation security people at that particular time? How was he able to take that liquid into the aircraft before he was stopped? So, farm aviation security also need to be investigated to know their level of culpability in that incident. One, we are not even supposed to go with any liquid that is more than 10 ml. So, how did he pass through security? How did he pass through all the security systems that we had at the airport? So it shows that somebody has compromised safety. It also shows that somebody has colluded in whatever way with the musician to have sneaked. I call it sneak because for that thing not to have been detected, it means it was either sneaked or somebody colluded to ensure that it took that liquid on board the aircraft. Aviation security is the same all over the world. Anytime we travel, and I expected the Fuji musician to have known this, to have thrown whatever was given to him away at the point of checking. But for him to have even, gone into the aircraft with it, and for them to have even asked him to take away that, he shouldn't have even tried to explain it away. He should just have complied with aviation rules, aviation regulation. Right. And even staying on the tarmac and trying to argue your case is all wrong. You shouldn't. He has no right to do that. He had the right to have formally complained to the regulatory body if he was, maltreated. But that was not what we saw. We would have been saying something different if that wing of aircraft had crushed him. God forbid it didn't happen. So I support the NCA for taking the action it took. The NCA needs to also widen its net to also investigate the people at the security post at that particular time. ọ̀rọ̀ gidi gbà ni bàbá yìí sọ wọ́n tún pè wá sákèsí àwọn gangan tá a rèé àwọn security tó wà ń bẹ̀ gangan wọ́n níbo ni Wasiu ṣe data mark so òun wà lára àwọn tó máa ń na flag sókè tí aeroplane máa ń bọ̀ ni bẹ́ẹ̀ náà ni wọ́n ní kò tiẹ̀ yẹ kó gbé omi yẹn rárá wọ́n ní báwo lomi ṣe dé ọwọ́ ẹ̀ tó fi gbé wọnú plane táwọn yẹn tó fi wá dìjà gbòòrò ó dẹ̀ jẹ́ àtẹ̀wájú ẹ̀jẹ̀ á lọ sọ́dọ̀ analyst kejì tó ń pè ẹ gbọ́ pé bàbá yìí náà pé ó yẹ kán arrest ẹ̀ ṣùgbọ́n ẹni tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún ìgbà yẹn ló interject ẹ̀ ṣùgbọ́n bá ẹni tá a fẹ́ mú wá ní ìsìn ó sọ ó hà pé ó yẹ kán ti arrest Wasiu. Issues with the press release from FAN. There's so many loops there that that would need to get. Now, if you have a screening machine, but they check the security check before it gets to the aircraft. So what happened? How did it cross that check to get to the aircraft with that flags and the content? How did it cross? Then at what point did the captain intervene on board the aircraft? And when the captain intervened and he took a drink and threw that at the face of one of the aviation security personnel. He had pushed one of the aviation law there, and that was being unruly. At that point, he should have been arrested. Again, when he was deported from the aircraft, he was supposed to be taken away. Also, when you are deported, you're supposed to be taken away from the aircraft and from the airside. So what was his
doing there. What is any full-grown adult doing with a flask full of alcohol wanting to board a flight? Because it was said that, of course, anybody who flies regularly knows that you are allowed a certain quantity of liquid. Even cough mixture, if you travel like from Heathrow, they tell you throw away your cough mixture, you can go and buy a smaller volume from booths within the airport. And it's a safety requirement. That is one. Two, once you submit yourself as a passenger to an airline, you must obey all instructions. How? Because I saw the video, how wasiu, or whatever his name is, got to the point of standing right in front of the plane, I honestly don't know. And that itself, that he got that far itself, is an indictment on the airline or the foreign authorities. That is the problem we have. This so-called VIP thing is us as a country. He would never have done such a thing in Heathrow Airport or outside the country. We have this brazen thing about, do you know who I am? It was said by Fan that he even poured the content of the flask on two officials of the airline. How could it ever come to that? VIPs, the so-called elite we have in this country, always find it very difficult to obey the simplest order. When you get to the airport, there's a tout or somebody running around. This law is not. When they tell you passengers only, oh, I'm a big man, it's not for us. We will not allow the elite bury this country. We are going to start against them. Forward, with wasiu still on the tarmac. I would have thought that the better discretion, as far as I'm concerned, would be to switch off the engines and say that until he's evacuated from the place, it's not going to take off. Yeah. Eventually, we would have had a serious situation on our hands. Yes. A very serious, even far beyond the kind of embarrassment we would face as a country. China ń gbọ́ wọn ní àwọn security gbàbọ̀dè bó ló ṣe gbé flash nǹkan tán ń rọ mí sí ṣùgbọ́n tó rè rọ nǹkan mí sí tajútajú kán tẹ̀kẹ̀ dáadáa ó lè jẹ́ nǹkan oògùn olóró gan-an lọ rọ síbẹ̀ wo bọ̀dá ìkànsá kíní ó kọjá pọ̀ mọ́ president o ó kọjá bẹ́ẹ̀ o wọ́n lè lift no fly lọ́la o ṣùgbọ́n wọ́n ní 6 months náà fún no fly ẹ̀wò ẹ̀sìn burúkú ni nínú ìlú rẹ tó ti ń gara pé àwa ni bàbá ńlá bàbá mo rọ́jọ́ náà tó ń polódò dẹ ló kọ wọ́n ní yẹ̀yẹ́ ní í ṣe gbogbo ẹ̀ náà rò pọ̀ mọ́ra wọn fún pé o ti kọjá àyè rẹ o ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ oyè tó jẹ́ olórí àwọn ọmọ ọba kò ràn án wọn dá ọmọ wọn mọ̀kòlò rẹ ní airport ìyẹn kan ò jòfin lọ Ọlọ́run jọ̀ọ́ mo bẹ̀ ọ́ jẹ́ káwọn olórí àwọn alágbára àwọn tó ń rò pé bóyá kò sí ẹni tó lè má wọn jẹ́ kán mọ́ ṣe irú mistake èmi ti sọ fún yín mo ní nǹkan kan ó ṣẹlẹ̀ sẹ́ kò tí ì ṣẹlẹ̀ o Ọlọ́run kàn ń fòye yé wa ni o ó rán Jọ́ọ̀nù síwájú kí Jésù tó dé àwọn ìṣẹ̀lẹ̀ ní ìsìn Ọlọ́run gbà wọ́n ó ń fààyè gbà wọ́n torí ìṣẹ̀lẹ̀ ńlá tí ó ṣẹlẹ̀ nǹkan kan ó ṣẹlẹ̀ sẹ́ tí ó fà wá ní passage ààyè òmìnira ẹ mọ̀ wòran ó ń bọ̀ wọ́n rà àwọn dẹ̀dẹ̀. bẹ́ẹ̀ náà ni ẹ ti lè mọ̀ wò wípé ta lọmọbìnrin tó wọ aṣọ pilot tí Bobby ń lò látàárọ̀ tí ó sàn pa rẹ̀ ìyàwó kékeré tí mo fẹ́ lé gbogbo ẹ̀yin mọ́ mi nù pilot tó fojú Wàsíù gbolẹ̀ rèé ó wọ̀n fún ní gorodohùn òun rè ọmọ tí ò gba gbẹ̀rẹ̀ ó ní òun lọ́lọ́run lò n ò ráyè àbòsí látàárọ̀ ṣùgbọ́n ẹjẹ́ rọra ṣàbòsí ọmọ pilot tó ṣe fún un. ó dáa ká má bàa lọ wo táìmù kọjọ́ mọ́ lọ máa lọ́wọ́ ní abala lérèfé torí ó sì kù ròyìn kan sí méjì tó yàtọ̀ sí ti bọ̀dá Wasiu. ohun tí Minister of Aviation sọ náà ni wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn kódà kó jẹ́ pépà aeroplane ní pépà aeroplane tómi lọ ní pépà ló ń lò tó rèé jù wájú bọ̀dá Wasiu tán bá rí aeroplane yẹn lọ́wọ́ bọ̀dá Wasiu àwọn suspend rẹ̀ any airline tó bá gbé bọ̀dá Wasiu tó lọ agídí wọ́n ní 6 months làwọn fi suspend di license yẹ mo wá ní irú kí léyìí ọmọ nífowó ṣe. ó dá àwọn díẹ̀ náà ló kù tààtò bọ́ọ̀dì sínú ìròyìn àkójọpọ̀ ẹjẹ́ adé ọ̀dọ̀ senate president Akpabio ló ti pẹ́ díẹ̀ tẹ́ ti gbọ́n pa wọn bẹ́ẹ̀mi náà ṣe rí inú àyálówá lòun rí post kan ibi tóun sì ti rí wọn ìparọ́ ń bẹ̀ wọn ìgbéró mú ní kí ló rí ó náà sọ wípé ó rẹ Akpabio mú ní irọ́ àwọn òní bọ́n gbé àwọn òní receipt ẹ̀ lọ́wọ́ ó ní ṣùgbọ́n ká pe prayer fún iná rẹ̀ mo ní ẹgbẹ́ àfàdúrà jagun wọ́n ní kẹ́ ẹ bá wọn gbàdúrà fún Akpabio pé nǹkan kan gbọ́dọ̀ sẹ̀mí rẹ̀ mo ní kí ló dé àyà ó mọ̀ páwọn èèyàn sọ̀rọ̀ sí ọ ní ó ní ọ̀gá mi ẹ̀ ní sùúrù ẹ máa fara balẹ̀ ó lè jẹ́ kó ń sọ̀rọ̀ tán mo ní kí ló fẹ́ sọ ó ní nǹkan kan gbọ́dọ̀ s'Akpabio mo ní kí ló dé ó ní torí wípé ẹjọ́ tí ń jẹ́ lọ́wọ́ àti Natasha
ó ní yóò jẹ́ tán mo ní àti torí ìyẹn wa ni ó da ìwọ náà ní oní point ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n ní sàmì sí àdúrà tó ń ṣe yìí wọ́n ní ẹ̀san kẹsàn kúkú kọ́lọ́mbọ̀n gbẹ̀san bí nǹkan bá ṣe wá ní Ọlọ́run ní ló gbẹ̀san lára rẹ̀ ṣùgbọ́n àwọn ò ní fi nǹkan burúkú lọ́yàn a sì ní fi kú yọ̀yàn àti ẹni fàìsàn àbárùn a ní fi yọ̀yàn bí nǹkan bá ṣe kọ́lọ́njọ́ tó bá wọ Ọlọ́run tọ́lọ́run bá rí wípé tí ìbá ṣàtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá a jẹ́ pé kọ́lọ́run ìmígun màdúrà ti ń gbà àṣà ní fi kú yọ̀yàn a sì ní fi àìsàn yọ èèyàn kankan torí oore ọ̀fẹ́ àtàánú làwa náà rí gbà Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ni ìbàdàn jẹ́ wo ayájá kò lórí ibi torí kámọ́ gbàgbà asbos lọ́wọ́ àwọn èèyàn wa àṣà ti dọ́gbọ́n àti fi àbòsí sí àti fi jábọ̀ fún yín. Yoruba people, I hope tomorrow una no go come and come tell Igbo people say Igbo people wan collect una land. I hope as una don do this one now, as una do this one, open eye do this one, I hope tomorrow una no go come now come say Igbo people wan collect una land. Now over 600,000 square meters of land. Now una carry give one man for Lagos now. Congratulations to Zenko Communications first of all. ẹ̀yin ọmọ Yorùbá ẹ bọ́ síbi ẹjẹ́ àṣepàdé alágbólé ń tárákùnrin sọ ó kàn wá gbọ̀ngbọ̀n wa ní bá wí àwọn fi ẹjọ́ ara wa sùn wá káwa náà pe àjọ tó nírònú ká pe ẹ̀dọ̀fóró àti ẹ̀dọ̀fínú wa lẹ́kọ̀ọ́ lélẹ̀ ti ṣẹlẹ̀ wọ́n ní làjẹ́ mo ní ṣe làjẹ́ Bàrígà ó ní ṣe Bàrígà nìkan ni làjẹ́ wà ní ó ní Costain ó ní wọ́n lé àwọn èèyàn wọn wọlé lọ rẹpẹtẹ mo ní mo gbọ́ sí ó súnmọ́ Bíúrìs ó ní bẹ́ẹ̀ ni ó ní ṣùgbọ́n ṣàdédé níròyìn gbé wípé ìkan lára àwọn náà tà fún o tó jọmọ Ìgbò mo ní so wá ń ṣẹ̀tanú ọmọ Ìgbò ní Ọlọ́run ò ṣẹ̀tanú ó nítorí kàn lè lẹ́nu ọ̀rọ̀ kàn lè rọ̀rọ̀ sọ lòun ṣe ń sọ̀rọ̀ báyìí kó wọ́n di wípé ṣe bí ọmọ Ìgbò ló ń gbalẹ̀ lẹ́kọ̀ọ́ ṣe bọ́n náà ń gbalẹ̀ àwọn ò gbalẹ̀ o àwọn ò ajá kìlẹ̀ àwọn ìsọmọ onílẹ̀ àwọn ìsì ìṣe ajagun gbalẹ̀ àwọn ń sanwó fún yín wọ́n lé àwọn èèyàn lọ rẹpẹtẹ ọmọ Ìgbò náà gbé ibẹ̀ yẹn lé lọ́wọ́ ó ní over 600,000 square meter ṣé n tún sọ 600,000 square meter hectares of like land ni èmi ò mọ̀ tọ́mọ Ìgbò yẹn fẹ́ ṣe ń bẹ̀ o ṣùgbọ́n ó ní tó bá dọ̀la ẹ mọ̀ wá sọ pé ọmọ Ìgbò fẹ́ gba Èkó o ẹ mọ̀ wá sọ wípé àwọn ọmọ Ìgbò ń kílèmù Èkó o ó lẹ́yìn lẹ́ ń fọwọ́ ara yín ṣera yín o ó lẹ́yìn lẹ́ ń ta orírun yín o ó lẹ́yìn gangan lẹ́ ń gbóúnjẹ yín fọlọ́gbò jẹ o ó lẹ́yìn gangan lẹ́ ń ta bátráìtì yín ẹ̀ ń ta ẹ̀tọ́ yín ẹ̀ fi ń ta fàlà o tó bá dọ̀la ibi tẹ́ ẹ tà fáwọn àwọn làwọn ní forever and never o owó ni ó bayé wọn jẹ́ láwọn tí ń ta ilẹ̀ lẹ́kọ̀ọ́ bẹ́yẹn owó ló máa bayé wọn jẹ́ bọ́n ṣe talẹ̀ rẹpẹtẹ fún Dangote náà nù àmọ́ kan tà wọ́n náà fún lọ́fẹ̀ẹ́ ni àfìgbà táṣìírí tú àṣírí eléyìí tí ẹ̀ tètè tú báyìí. àyà kí ló ń sọ àyà ló ń ti ṣe calculation o 600,000 square meter ó ní ó jẹ́ 60 acres mo ní 60 acres kì í ṣe ilẹ̀ kékeré láìsí ilẹ̀ tán fẹ́ fi dáko láàrin Èkó. àwọn olè ṣe wá tójú rin lọ ẹ̀wọ̀n táwọn olè ṣe tójú rin lọ wọ́n ṣe tú gbogbo tù lọ tí tírẹ̀nì bá ń bọ̀ nǹkan ẹ̀sìn jẹ́ kí ìlú ìdájú báyìí lọ ìjọ ọkùnrin dákun nígbà tí a bá tó lè tẹ́nìsìn tí tírẹ̀nì wá dànù abẹ́rẹ́ wọ́n ti gbogbo àwọn bóòtù náà ti tú tí tírẹ̀nì bá wá dànù ní ìsìn yìí ṣé wọ́n ò lè dè mí mọ̀ ǹjọ́ mi àwọn àníkó ìjọba ṣe kìnnìkan wọ́n ti tú bóòtù lọ ẹ̀wù kan kìnnì tẹ́fi jọ́ irin tẹ́fi jọ́ àwọn irin papọ̀ tẹ́fi jọ́ wọn ti tú gbogbo ẹ̀ wọ́n ti tú subhanallah wọ́n ti tú gbogbo nǹkan lọ. Good morning. These are the track men that are replacing the removed clips at kilometer 250. Kilometer 250, they are replacing the removed clips. The removed clips are 24 in number. ó dá mi lójú pọ́rọ̀ mi ti dayọ̀
ṣó dẹ́yìn lójú pọ́rọ̀ yín ti dayọ̀ o ẹnu ẹni lèèyàn fi kọ́ méje ẹnu ẹni lèèyàn fi pé tèmi dire ṣùgbọ́n ó dá wa lójú pọ́rọ̀ àwa ti dayọ̀ o torí kò sóhun tó le tó ṣòro fólúwa kò sóhun tó le tólúwa ò lè sọdẹ̀rọ̀ ó dá mi lójú pọ́rọ̀ mi ti dayọ̀ o ó dá gbogbo wa lójú pọ́rọ̀ wa ti dayọ̀ o lórí Yorùbá Nation ó dá wa lójú pọ́rọ̀ wa ti dayọ̀ o torí kò sóhun tó le tó ṣòro fólúwa kò sóhun tó le tólúwa ò lè sọdẹ̀rọ̀ ó dá mi lójú pọ́rọ̀ mi ti dayọ̀ o. Bàbá wa lẹ́jẹ̀ndì àwọn náà kọ́ ṣe é mọ̀ wọn ẹ wà ní mọ̀ wọn àwọn náà kọ́ ire tèmi kò máa ní kọjá mi ire tiẹ̀ kò máa ní kọjá ẹ Kẹ́mi Badenoch ire tiẹ̀ kò máa ní kọjá ẹ mo ti ń ṣàbòsí àmì ọ̀rọ̀ àkóbá bàbá má jẹ́ kárí Sunday Igboho ọ̀rọ̀ àdábá bàbá má jẹ́ kárí torí wọ́n ní kọ́bọ̀ sàmì lọ́jọ́ sí mo ti fò sí mi àbí bàbá má jẹ́ kárí ò láyé àìmásìkò ló ń dá orin kan wọnú ara wọn ni mi ò mélèé tó tẹ̀léra wọn ẹ ṣe àkọ́ bẹ́ẹ̀ àìmásìkò ló ń dààmú rẹ̀ dá òwe ọ̀rọ̀ gbogbo wa lọ́wọ́ Olúwa ló wà pàpàràpàtàtàrà ó dà pé fàájì láàfò ní ṣe ẹ káàbọ̀ bàbá wa òbí ẹbílísà òbí wọ́n wà láàyè wọ́n sì pẹ́ láyé náà àlàáfíà wọ́n ní ojú ẹni máa làárí tó ojú ẹni máa làárí yọnu ẹ jẹ́ káwa náà ká máa pèsè ilẹ̀ fún ọjọ́ ogbó wa o ṣẹ̀ṣà rí Ọlọ́run ló di bàbá yẹn mú o yóò ti tó 10 times tán ti kéde ikú bàbá ṣùgbọ́n Ọlọ́run ló ń lẹ́mìí wọn lò adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé àwọn lẹ́jẹ̀ndì wa nílẹ̀ Yorùbá wọ́n mú kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè nítorí ọmọdé ti mọ ọwọ́ ìta tí ń bá gbà jẹ mo fọwọ́ mi pẹ̀lú ọ̀sẹ̀ ó mọ́ káwọn àgbà lè gbà mí mọ́ra wípé ó yá ìwọ náà tọwọ́ bọnú àwo kan náà kájọ mọ́ jẹ wá wò ìdí tán ṣe gbà mí tán ṣe fọwọ́ gbà mí kó mọ́ra lórí ìkànnì rẹ̀ àwọn mọ̀mọ́ wa àwọn bàbá wa yọ̀dà fún gbogbo ihun ní wáyé tí o bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi Ọlọ́run bá nífẹ̀ẹ́ tìyín náà gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ni ó ṣe fún yín lónìí ọjọ́ keje nínú oṣù kẹjọ ọdún 2025 ẹ kú ìròyìn tó jà rìnrìn lánàá o gbogbo ayé ló ti ń bú wa wọ́n ní ìṣeré ní bá ní déta ẹ wo bọ̀dà wasiu àwọn náà rí ìganu sí kì í ṣe mọ̀ tí ẹ wá ń ganu sí nǹkan sí aeroplane lẹ́fẹ́ rí ìganu sí láì ṣe ó fẹ́ dàbí ẹni tó wa plane náà agbèrò ló ná ó ti wá mọ́ọ̀lù ẹ̀rí ó dáa ti sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ a tún ti mú fọ́nrán mi wà fún yín nínú abala lérèfé tó ti di àfìsẹ́yìn tègún fi sọ nínú abala àkòrí ìròyìn ibi tá a ti mọ́ dami tútù wájú tá a ti mọ́ tẹlẹ̀ tútù tá a ti mọ́ júwe ibi tá a ń lọ owó bọ́sọ̀ tá a dé torí ẹni mọ̀nà lèèyàn tẹ̀lé àjúwéjúwe ẹlẹ́mọ̀lé wa ó dà àwa mọ̀ ibi tá a ń lọ tó rọ́lọ́hún ní mú wa lòun ló síwájú ogun wa ó kẹ́yìn ogun wa lápá ọ̀tún lápá òsì àárí lókè nísàlẹ̀ òun náà ló wà ń bẹ̀ adáwòbò pẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní ẹ̀rí pé a ti ń dín táìmù ìròyìn yẹn kù díẹ̀ àfẹ́ kó gùn lọ títí mọ́ alákọ̀ọ́kọ́ ìgbàwọn kan ti send message mọ́ náà wọn láìkẹ́ ẹ̀fẹ́ mu ni ẹja consider àwọn ti Nàìjíríà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹja dé inú ìròyìn tí ó ṣe ní kàyéfì o àfibàṣe dédé gbọ́ tán ní Goodluck Jonathan ti ṣe tán ó lóun fẹ́ gbégbá dìbò mu ni tíyàwó rẹ̀ ti rè báyàwó rẹ̀ pé ẹ̀yìn rẹ̀ làwọn wà wọ́n ní àbí wọ́n tún play gmix ni wọ́n ní kì í ṣe gmix o wọ́n ló ti tẹkọ̀ létí lọ sílẹ̀ haúsá tóun náà ti ń ṣe ẹ̀lẹ́mbẹ̀ún káàkiri mo ní ṣé politics bó ṣe mọ́ rírì wọ́n ní politics ò wà fẹ́yàn kan wọ́n ní òun náà sì rèé òun náà fẹ́ claim right ẹ̀ nítorí wọn àjò ṣẹlẹ̀ kejì mo ní méjì ló mọ̀ ṣe táwọn méjì wọ́n ló ṣèkan nínú ti Yar'Adua kó jẹ́ kéèyàn náà ṣètò náà wọ́n kò fẹ́ gbà àmọ́ bí a fún ilẹ̀kùnrin ìròyìn ṣé lóòótọ́ ni ṣe rọ ni bóyá wọ́n fẹ́ fi confuse ni bóyá tó fẹ́ station Jonathan náà àbí kí ló ń ṣẹlẹ̀ tó lọ́wọ́ olódòdẹ́nu torí olódòdẹ́lẹ́nu ọjọ́ mẹ́ta géèmù tàn play ó ní agbára ẹjá bọ̀ bẹ́ẹ̀ ẹjá wá sáré dẹ́kun níbi tá a ti gbọ́ tán ní àwọn agbébọn pààyàn mú ni lẹ́kọ̀ọ́ wọ́n nínú mọ́tò wọ́n ní níta gbangba publicly ní Badagry area Badagry ló ti ṣẹlẹ̀
mo ní ajámọ̀jà àgbéròyìn kọ́mọ̀ sọ wípé agbébọn ò sí lẹ́kọ̀ọ́ ìbọlẹ̀ tún ti ríròyìn àyà ni àgbè ìròyìn là ń gbé ó sì kọ̀nfàmù mo ló sùọ́ ó ní bẹ́ẹ̀ ni àmúyín débẹ̀ àkànra sọ torí àwọn ará èkó ìláìkì kí wọ́n mọ gbéròyìn wọn wípé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nǹkan wọn ìfẹ́ àwa náà á sọ ní èkó style àbí á sọ ní kìí sàbùsí o lórí ẹ̀bẹ̀rẹ̀ nu bá a bá ti wá kú òǹbẹ̀ á wà dé ọ̀dọ̀ Amnesty International lórí ọ̀rọ̀ ti Sowore tán lánàá wọ́n ti ganu sí máìkì wípé ẹ má fi ẹ̀sùn tó le pé ẹ má fẹ̀sùn tó le jù sórí Sowore torí pé ó ń protest torí pé ó ń fojú yín hàn mọ́ bó nítorí pé ó ń fojú yín hàn mọ́ bó wọ́n ti mú Sowore lẹ́ o náà sì ti di ẹrù ẹ̀ lánàá àfi bá a tún ṣe wá ń gbọ́ táwọn tó súnmọ́ tó ń sọ pé wọ́n ti kan lápá pé ìkànnú àwọn ọlọ́pàá lórí visit ẹ̀ nínú sẹ́ẹ̀lì tán fi sí pé wọ́n na ségè sí lára mo ní sáwọn ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ pa wọn náà wọ́n rí sí ọlọ́pàá ó jáde pòun náà yàn mo ní wọn lẹ́tọ̀ọ́ àti nà ó nítorí wípé àbí bóyá náà bá wọn ṣagídí bóyá ń bá wọn wọ̀dì mọ́ àbí wọ́n yọ ẹ̀ṣẹ̀ tira wọn ni mo ní kò sójú wa wọ́n sì nígbà kó lo gíláàsì tí wọ́n wo ojú kẹrin rẹ̀ wọ́n nígbà kó lò bó la ti wá fẹ́ rẹ́rìí báyìí bí nǹkan sáà mọ̀ ṣèṣò rẹ̀ nínú sẹ́ẹ̀lì o ó dá àwọn ẹja lọ tààràtààrà sí ilẹ̀ haúsá níbi tá a ti ń gbọ́ tán sọ wípé Turji bello táwọn iléeṣẹ́ ológun ń pọnú mọ́tán lérí ilé ka lọ́jọ́ sí wípé àwọn ó pa ní bọ́wọ́ bàtà láṣejù pípa ni ẹ̀ pa káàró ń jẹ̀bà lọ́la bọ́wọ́ bàtà láṣejù wọ́n nínú fíìmù náà ti ń kọrin ẹ̀wọ̀n lórí inú fíìmù ní lójú ayé gangan báyìí tí bá mú àwọn bandits sì rìn kiri inú ọjà wá fún wọn ní Turji bello náà ti káwọ́lẹ̀ báyìí o wọ́n ní gbogbo àwọn tó wà ń gbèkùn rẹ̀ ó tú díẹ̀ lẹ́nu wọn torí ìjọba ìpínlẹ̀ Kano wọ́n náà sọ wípé àwọn ò lè gba Turji bello gbọ́ pé àfi tí ó bá fi àwọn tó wà lákàtà rẹ̀ wọ́n wá láwọn Islamic clerics wọ́n láwọn ni wọ́n broker peace talk yẹn àmọ́ làwọn náà ló lè ṣe nílẹ̀ haúsá àwọn iye kan wọn náà ni wọ́n ti jọ sọ lárúbáwá síra wọn wọ́n ti jọ kóòtì dáwà àbí dáwà kan náà mọ́ kóòtì nínú súrátù kíná kóòtì fúnra wọn. wọ́n sàsọ wọn ló ti tú ọwọ́ lẹ̀ bẹ́ẹ̀ náà ni ó tún kó àwọn nǹkan ogun lẹ̀ mo ní ṣé lóòótọ́ mo ń gbọ́ lẹ́nu bọ̀ràjírí òtítọ́ jù tvc tán discourse ẹ̀ mo ní ó dà ẹ jẹ́ kébì náà sóòfò débi àmọ́rọ̀ wọn bọ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí bàbá kú òun bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ ìyáàfin Àbíkẹ́ Dábé á tún padà sọ́dọ̀ wọn amú wọn lánàá amúfọ́nrán wọn wá lánàá á tún padà sọ́dọ̀ wọn lónìí o pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà kan tí mo rí fídíò wọn tán lọ sọ pé ìyà ń já àwọn wà stranded wọ́n láwọn wà stranded ní Libya mo ní ojoojúmọ́ ni wọ́n máa ń wà stranded that's the language ojoojúmọ́ ẹjẹ́ àgbé fún nidcom o lórí ti Libya o wọ́n rescue àwọn ọmọ Nàìjíríà gan wọ́n ti wá sọ wọ́n láwọn ilé wọn ní deportation camp náà wà wọ́n á ní so wọ́n ti gba kámú wọ́n ti deport wọn already kí ló wá dá wọn dúró ọwọ́ Nàìjíríà ló wà kí sọ́wọ́ Libya ń gbà náà ṣé Libya ni ó bá wọn sanwó plane tí wọ́n fi kó wọn wá wọ́n sì ṣiṣẹ́ ìyà ń jẹ wọn ebi ó mọ̀ pa wọn ẹgbọ́ kí ni Nàìjíríà ń ṣe sí àmúfọ́nrán wọn wá bẹ́ẹ̀ náà ni àmú update wà lórí ẹ̀ ìgbésẹ̀ tí nidcom ti ń gbé lọ́wọ́lọ́wọ́ bàbá kú ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ ìkànnú àwọn diaspora tó ń pariwo èmi náà ni ó dá á bá wọn á fún wọn á mọ̀ fún wọn time báyìí torí ojoojúmọ́ làṣírí tuntun ló ń jẹyọ àwọn diaspora tán kówó lọ Nàìjíríà tó wọn wọ̀gbó wọn lọ fi kọ́lé wọn wọlé wọn títì tí ò gba òbí tán kọ́lé sí tẹ́lẹ̀ wọ́n sì divert títì wà ṣé ẹ rí mínísítà fún kinní yẹn mínísítà fún works yẹn ó yẹ kán mójútó toró nǹkan wà lára àwọn tó ń sọ sẹ́ńtímẹ́ǹtì ọ̀rọ̀ ọmọ Ìgbò náà sì ni àwọn tí ń bájà torí woman tá à ń gbé bọ̀ nǹkan lágbẹnusọ àwọn diaspora ọmọ Ìgbò ni woman náà ti ọwọ́ ọmọ Ìgbò bọ̀ ṣùgbọ́n ṣé ẹ rí bí èèyàn ò bá pariwo báyìí tán ṣe nǹkan báyìí àdúrò nǹkan báyìí fún èèyàn Nàìjíríà bí ò bá pariwo wọ́n yàn ọ̀jẹ̀ ni tó bá lọ ń ṣe protocol wọ́n máa yàn ọ̀jẹ̀ láàsì ni torí ẹ̀ ní wọ́n máa ṣe ń pariwo ìyá Àbíkẹ́ Dábé náà dá sí lánàá wọ́n ní ó ti fẹ́ mọ ọjọ́ personal attack eléyìí ṣe personal attack bó lè yín ó ṣe dá owó $250 million téèyàn ó kó lọ Nàìjíríà ẹ wá ní kó ní sùúrù kó fi ẹ̀rọ wẹ̀lẹ̀ kébù sí láíláí lọ́rọ̀ kan wọ́n máa tó ti tú àṣírí mi ó ní kan nínú àwọn tí ń bá Umahi ṣiṣẹ́ official tó ń ṣàgbàtẹ̀rù coastal road lẹ́kọ̀ọ́ lọ sí Àbújá ó ní kan nínú wọn ní kò mú $200 million wá owó ẹ̀gún jẹ
òun á ní níbi kò tí ro òun mọ iye iṣẹ́ ọdún tóun ó ṣe sóhun àwọn ń bu owó ń lu èbò ni ẹgbọ́n sẹ́yìn ń bu owó ní àdúgbò yìí ń bẹ̀ ọ́ sáwọn ń bu owó nílùú òyìnbó ni tẹ́ pé àkáǹtì rẹ gan-an tó wá ti ń wọ bẹ̀ jù wọ́n mọ̀ fínánsì wọ́n mọ̀ ranjú mọ́ ni àbúwó ń lu èbò kéèyàn tó lè iye tó lè convert kó rí gbogbo ibi tó bá wà tó di 200 million mọ́ lọ́wọ́ Nàìjíríà irú bíi ní ìsìn ó ti ní bóyá bíi 102,000 euro lọ́wọ́ àbí kásá ní 100,000 euro 100,000 euro àtó bíi 190 ó ń gbẹnulé 190 million Nàìjíríà ìyẹn 100,000 euro ń bí so ká mọ̀ sọ pé 100,002 or 103 euro 103,000 euro ló kó lọ Nàìjíríà ní ìsìn kó tó lè gba 200 million èèyàn mélòó ló wá ní 103 euro lọ́wọ́ èèyàn mélòó nínú wa ní àwọn tó ti wà ń lu ìgan 40 years 50 years ìmí inú wọn ò dá ní 2,000 euro kì í ṣe kó yá wọn àti ìṣe nǹkan gidi o ṣùgbọ́n kéèyàn kó jọ win kó wá lóun kó lọ Nàìjíríà ẹlòmíì ti ra lé tó ju iye owó yẹn lọ tó yẹ pé díẹ̀díẹ̀ ní san ṣùgbọ́n kéèyàn kó irú owó jọ wúwì ẹ̀yin wá fẹ́ gba 200 million lẹ́ẹ̀kan owó ẹ̀gún jẹ ó dá àbọ̀ mbẹ́ àmùwúmọ̀ yẹn wá yóò fẹnu ara rẹ̀ ṣàlàyé bàbá kò ń bẹ̀ tán àdé Èkìtì o ìròyìn kan wà tá a miss lánàá tó yẹ ká gbé ṣùgbọ́n àbọ̀ rẹ̀ láwà gbé báyìí ní hospital kan ni wọ́n ṣe bímọ tuntun wọ́n ní àfibọ́n ṣe rí bébì mo ní ṣé bébì rìn ni sórin ìgbà tẹ́ bí ni wọ́n ní kò rìn o wọ́n ní wọ́n wá jí gbé ni o ṣùgbọ́n àbọ̀ rẹ̀ wá lélé iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ wa lábọ̀ wọn láwọn ti rí ọmọ yẹn kí ló ṣẹlẹ̀ bó lọ́mọ ṣe rìn àáfún ẹni ròyìn lẹ́kùnrẹ́rẹ́ lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ̀ tán á wà lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ó dá ní pápápá ẹja wọnú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹja dé ọ̀dọ̀ Emir ní Kano ẹni méjì nìyẹn Sanusi ọ̀dọ̀ Sanusi là ń lọ Sanusi gangan ló lẹ́nu jù Sanusi tó ti ganu sí máìkì mo ní ẹ̀ ṣe pa máìkì ẹ̀ mọ̀ pé ẹ̀yin lóhùn tí Sanusi bá fẹ́ sọ̀rọ̀ báyìí ẹ ti mọ̀ pé yóò sọ̀rọ̀ tá a bá ìjọba ni ẹ mọ̀ jẹ́ kan yọ àṣìṣe tó ṣe lálàkọ̀kọ́ tán fi yọ lórí oyè nìyẹn wọ́n ní ẹ fílẹ̀ wọ́n ní òótọ́ ń gbé léèbí ó fẹ́ bí òótọ́ wọ́n ní kí wá ló tún rí bí o wọ́n ní àwọn ìjọba náà ló tún tanu bá o wọ́n ló sọ wípé olè lẹ́ fi ń ṣe mínísítà mo ní Sanusi wọ́n ló lólè náà fi ń ṣe mínísítà wípé kí ló dé tán fi ipò mínísítà tán fi ń jìn kí olè wọ́n ní sẹ́mi ò mọ̀ wípé òun náà ti gbàbẹ̀ kọjá rí ni mo ní yes ipò tó sì wà ipò ńlá ni bẹ́ẹ̀ ni wọ́n ní àṣírí bọ́n ṣe ń kówó jẹ CBN odidi CBN governor mo ní òótọ́ ni o wọ́n ní nídìí èyí wọ́n ló mọ tí ń sọ wọ́n ní ká fún láàyè kó sọ̀rọ̀ kó gbé àwọn ọmọ Nàìjíríà débẹ̀ mú láǹbọ̀ á fún láàyè. eléyìí tá a fi káde àkórí ìròyìn ilé àbẹ̀ kó pẹ́ mọ́ àmọ́ fẹ̀ lójú abádẹ́nu àkójọpọ̀ ìròyìn àwà dé ìkìlọ̀ pàtàkì lélẹ́yìí o wọ́n ní kí eku lébẹ́ ọkọ̀ sọ fóko kádàngbọ́ kóró fóńbẹ̀ wọ́n ní kí gbogbo everybody share information yìí wọ́n lójú ń bọ̀ ẹ̀kún mi ń bọ̀ mi yálé ń bọ̀ o àgbàrá ya ṣọ́ọ̀bù o wọ́n ní 19 state mọ́kàndínlógún wọ́n lò ní ó gbà kọjá o wọ́n ní agbára nísìn gbogbo ẹbí rẹ̀ ní kó bọ̀ omi yálé ni mò ń sọ àgbàrá ya ṣọ́ọ̀bù wọ́n ní gbogbo extended family rẹ̀ náà jọ ń wọ́ bọ̀ ẹ sì mọ̀ pé tán bá ń wọ́ bọ̀ bá ń pẹ̀lú flood flash tó tara global warming wá wọ́n ní gbogbo ibi tó fẹ́ là kọjá ẹ mọ́ dòde ìjọba o ẹ múra alẹ́ o àákànyẹ gbogbo àwọn state yẹn ni àwọn ò ní sọ bẹ́ẹ̀ ṣe múra o báwo nìkan ẹ mọ́ dòde ìjọba à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là ní rí jù báyìí lọ́nà gbogbo àwọn àkórí ìròyìn ẹ já wá wọnú abala àfipáka ẹ ti ń dóde mi ta ni ò lídìí wa lónìí pàkà náà láàsọ àbí ká tún ṣe ń di slang yẹn ni kò tí ìwà hàn tí ìgbé slang ní ìwà ẹ já wọn lo àfipáka lọ ẹ ṣe pọ̀ ọ̀jáde ẹ máa ń fà mí sí ní àbòsí tí yín náà pọ̀ mo ti ní wọn ò ṣàbòsí mọ́ ẹ̀yin lẹ̀ mọ́ mú mi ṣàbòsí bàbá tí ẹ̀ wá ṣàbòsí ṣé ibi tá a ti fẹ́ ya picture látò ti ṣàbòsí ni ẹ lè pe ní news flash gàrí ẹ lè pe ní flash news mọ́ mi Grace ẹ ti ń rẹ́rìn àti ìṣepàkẹ́ ẹ ti ń rẹ́rìn ó dá ayọ̀ yín ò ní dìbànújẹ́ àwọn nìkan kọ́ ẹ̀rín tí ń ràn gbogbo àwọn èèyàn tí ń rẹ́rìn yá àmì àdàmùsùn náà ti
ìyá mi rí scott ok break time lẹ́wà ẹ sáré jọ ẹ̀ wá ìyá mi Odùmọ̀ṣù ẹ bọ́ sí apá ọ̀tún bí mo fẹ́ rí yín dáadáa you are so beautiful èmi ni ọ̀túnba ní kí n mọ sọ yín kankan mo gbọ́dọ̀ sí mo gbọ́dọ̀ rí ọkùnrin kankan bí kó súnmọ́ ọmọ mi wá ẹ̀yìn ọkùnrin one part àwọn obìnrin èmi náà ti dára wọn àfi ẹsẹ̀ Mushin ẹsẹ̀ Paul àfi pàkà mutiya àníyàyàkuyà alákọ̀ọ́kọ́ nù abala sanuwọlé ẹjẹ́ àdọ́dọ̀ ààrẹ Tinubu èmi náà gbọ́ wọn náà tọwọ́ bọ òfin kan òfin ìṣọ́ráǹsì ẹjẹ́ àdọ́dọ̀ ààrẹ Tinubu níbi tá a ti gbọ́ pé wọ́n tó ti tọwọ́ bòfin mi mo lófin kítún ni mo ní ṣe owó orí ìṣá ni wọ́n ní kì í ṣòwò orí lélẹ̀ wọ́n ní òfin àwọn adójútòfò ìṣọ́ráǹsì mo ní ìṣọ́ráǹsì Nàìjíríà kò ìṣọ́ lé ifá filélẹ̀ kó ìṣọ́ kẹ̀kẹ́ kó ní kẹ̀kẹ́ kó ìṣọ́ rẹ̀ tí nǹkan bá ṣe kẹ̀kẹ́ ṣùgbọ́n àyà ni ọ̀gá mi insurance ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn kan wípé ṣé bí third party insurance náà mọ̀ ṣe káàkiri Nàìjíríà pé àwọn òṣèṣe comprehensive mo ní comprehensive lèmi ṣe nígbà tí mo wà Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti di pé nǹkan ṣe mọ́tò rẹ̀ báyìí kó o sì lọ ọbẹ̀ wọ́n mọ̀ wá àtàmọ̀ excuse náà fi ń ṣe premium ṣùgbọ́n wọ́n ní òfin táàrẹ Tinubu tọwọ́ bọ̀ báyìí ó ń jọ bí ẹni wípé gbogbo ibi tí insurance ò dé ibi iṣẹ́ ọjọ́ kan tí mo ní mo forí gbá nǹkan kan ògiri ní kíní bẹ́ẹ̀ bá rí ambulance bọ́n sí nǹkan kékeré Nàìjíríà tó jẹ́ pé a kàn fi jẹ́lú àti kíní sí bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe ṣùgbọ́n ambulance bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe káràmọ́ ambulance ń fọ́n fa fún aṣàyẹ̀wò gbogbo àyẹ̀wò pátápátá gbogbo àwọn ọmọ asíntà àrírí ṣùgbọ́n aṣáàdùpẹ́ pé nǹkan kan ò sí gbogbo mọ̀ nígbà náà àwọn bíi péréte ló mọ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan tí mo fẹ́ fàyọ ni wípé lẹ́nu iṣẹ́ kó fẹsẹ̀ kọ tán sì rí àrídájú wípé kì í ṣe pé òun díbọ́n torí àwọn kan máa díbọ́n rẹ̀ wọ́n fẹ́ fi gbowó insurance kó fẹsẹ̀ kọ àbí nǹkan kan insurance cover ibiṣẹ́ tó ti ń ṣe iṣẹ́ gan wọ́n ti ṣe insurance fún wọ́n sì máa yọ owó ẹ̀ kó lé tó yìí. wọ́n ní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2025 ní ààrẹ Tinubu tọwọ́ bọ àbá òfin tó ní í ṣe pẹ̀lú ètò adójútòfò fara ìlú Nigeria Insurance Industry Reform Bill NIRA 2025 Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ agbẹnusọ ààrẹ Tinubu ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan. òfin NIRA yìí lọ́pọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n ti júwe gẹ́gẹ́ bí ìpele àti àṣeyọrí pàtàkì nínú ẹ̀ka adójútòfò ní Nàìjíríà kí ni nǹkan tuntun tó ṣẹlẹ̀ tí ó mú dé èyí tó wá ṣe pàtàkì jùlọ ń bẹ̀ ni pé Tinubu sọ pé ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà láti ṣàṣeyọrí nínú àfojúsùn ìjọba ààrẹ tí wàá pàṣẹ fún àjọ tó ń bójútó ẹ̀ka adójútòfò Nàìjíríà National Insurance Commission NICOM láti bẹ̀rẹ̀ àmúlò ohun tó wà nínú òfin NIRA 2025 náà kí iṣẹ́ lè bẹ̀rẹ̀ ní kíákíá mo ní ó dá gbogbo ìbò tẹ́ ń fọ yìí ẹ jẹ́ á dúró káwo ń tẹ́ ẹ fẹ́ ṣe gan-an wọ́n ní gbogbo àwọn iléeṣẹ́ ni yóò máa pèsè ètò adójútòfò wọ́n gbọ́dọ̀ ní owó gọbọi lọ́wọ́ kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò wọn yóò dáa ètò adójútòfò ti di dandan lọ́nà láti dáàbò bo ẹ̀tọ́ aráàlú good dandan ní báyìí o gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ètò adójútòfò gbọ́dọ̀ wà lórí ẹ̀rọ ayárabíàṣá kí iṣẹ́ rẹ̀ lè máa yá àti láti fún aráàlú láǹfààní láti lè mọ ohun tó yẹ kí wọ́n mọ̀ nípa rẹ̀ láìsí màgòmágó sẹ́tì ẹ̀rí health insurance yẹn òun gangan ni kókó health insurance bó ṣe ń ṣe láwọn ìlú òyìnbó òun gangan ni kókó àlàyé nípa ètò adójútòfò ní Nàìjíríà ṣáájú ọmọ Nàìjíríà mélòó ló ní insurance ọmọ Nàìjíríà mélòó travel insurance náà wà travel insurance ọmọ Nàìjíríà mélòó ló ní ó dé ẹjá kó ń bẹ àfẹ pẹ́ńbẹ̀rún rárá ẹjá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé nínú abala sanuwọlé ẹjá dé ọ̀dọ̀ Rufai kì í ṣe Rufai o Rufai ò sí ní RCV òun ló já sí nǹkan kan o ó ní we spent about $4 million recently on Falcons and Tigres láìpẹ́ yìí lórí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin Falcon àti àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin àfọwọ́gbá ìyẹn Tigres ó ní ṣùgbọ́n Nàìjíríà tún ti wá lọ bọ́rò wọ́n ti lọ yáwó wọ́n ti lọ yá $25 million látọwọ́ Kuwait mo ní ṣùgbọ́n state ló yáwó wọ́n láti state àti federal wọ́n ní federal ò lè mọ̀mọ̀ sí kí state tó rè yáwó wọ́n ní $25 million náà rè yá lọ́wọ́ Kuwait ṣùgbọ́n
ẹ fi $4 million. mo ní ẹ fi wọ́n lẹ̀, àwọn èèyàn ti ní ká gbójú àwọn ọmọ ọlọ́mọ jẹ lọ́ọ̀kì bọ́n àbá kúkú gbà lọ́wọ́ wọn. ẹ wo iye owó tààrẹ Tinubu tán ní wọ́n ná sórí jet, presidential jet. mọ̀ bá báwọn ọmọ yìí ò bá tẹ́wọ́ gbà wọ́n ẹ jẹ́ kán yáwó, ṣùgbọ́n kán sàmọ́ fún ọmọ Nàìjíríà. á wo set of people tó tún máa kó yẹn lé lọ́wọ́ ní ìsìn. àwọn ẹgbẹ́ mẹkáníìkì náà ti ń tò, àwọn ẹgbẹ́ aláta wọn náà fẹ́ mọ̀ sí competition. mo ló da ẹjẹ́ àkó mbẹ́, ẹjẹ́ asáré dé Abia níbi tá a ti gbọ́ pé ilé tún wó. mo lé èèyàn mélòó ló wá bẹ́ẹ̀, èèyàn mélòó ló kú. wọ́n ní òǹjọba ẹni pé èèyàn kú, mo la dúpẹ́ lọ́wọ́ lọ. èèyàn mélòó ló yè, wọ́n ní ògbọ́n tó wà níbẹ̀ ló yè. mo ní kí ló ń fa ilé wíwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? àyà ní ṣé kìí ṣe flood? mo ní èmi ò mọ̀ bóyá flood ni o dán, èmi ò mọ̀ bóyá flood ni o, ṣùgbọ́n global warming ó ti ń dán on Nàìjíríà. ẹ sì rí ọ̀jọ̀gbọ́n tó pàkíyèsí ìjọba Nàìjíríà sí lọ́jọ́ sí wípé ilẹ̀ rírí kan mójútó, gbogbo sign and the handwriting on the wall pé kan mójútó. kódà kan mọ̀ mójútó ẹjẹ́ gbọ́ lẹ́nu àwọn tí ìṣẹ̀lẹ̀ sí. Thank God nobody's dead. My neighbors and my friends they rush to my house and after the door open, then carry them along, carry them come out from what the go on top of their body. All contractors, any project that is going on in this country, before it is approved, the planning authorities or the development authorities should ask the developer to produce a contractor who has a builder in his employ. Because of all these incessant collapse here in other states, is negligence. Government is doing everything, within our powers to ensure that building collapse is reduced to the barest minimum. ó dá ẹjá wá sáré dé ọ̀dọ̀ àwọn ní stock exchange àtàwọn tí máa ń fún wa níròyìn bó ṣe ń lọ. Nigeria exchange wọ́n ní foreign investors, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti ta owó tó fi dókòwò sínú Nàìjíríà. wọ́n ní 576 billion naira worth of equities, owó tí wọ́n fi ra bọ́ǹdì, exchange rate, ra stock. wọ́n ní àwọn tó wá láti òkèèrè wọ́n ní wọ́n ti withdraw 576 billion naira exchange rate between January and June, oṣù mẹ́fà, representing an 84.97% increase from the 311 billion naira withdrawn in the same period of 2024. In 2024, wọ́n ní 311 billion naira náà withdraw. oníkálukú withdraw wọ́n ní ṣùgbọ́n lọ́dún ìlábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu wọ́n ló fẹ́ dọ́bù rẹ̀ 84%, tí gbogbo ẹ̀ jẹ́ 576 billion. ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn ò ní interest, owó àwọn ò yield, wọ́n withdraw owó wọn. ara gbèsè ni o, ara gbèsè wọ́n máa ń kà mọ́ gbèsè tí ààrẹ tí ìjọba máa san padà. owó olówó ni wọ́n fi ń ṣòwò, wọ́n sì promise wọn ní increment, wọ́n promise wọn ní profit sórí ẹ̀, wọ́n gain. wọ́n ní the outflow exceed foreign inflows which stood at 559. gbogbo foreign inflows tó wọlé wọ́n ní 559 billion naira ni wọ́n ní, ṣùgbọ́n outflow sì jẹ́ 576 billion naira. wọ́n ní kẹ́yìn oní àkáǹtì, wọ́n ní kẹ́ mọ́ bá wa ṣe ìṣirò yòókù. ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ní kò dáa tó fún ẹkọ́nọ́mì tí ààrẹ Tinubu ló ti bẹ́ǹdì kọ́nà lọ́jọ́ sí. ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ẹ̀ ẹjẹ́ àtẹ̀wájú. mọ́ sọ̀bí tá à ń lọ fún yín ni ẹ lè gẹ́ẹ̀sì ẹ lọ wò lórí máàpù. ibi tá a dé gangan Kwara ni o, ilẹ̀ Yorùbá ni, lọ́dọ̀ àwa ti Yorùbá. ẹ rí i pé wọ́n ṣe kọ́lé wọn gan kò jọ ilẹ̀ Haúsá, ṣùgbọ́n lórí máàpù wọ́n ti pín wọn mọ́lẹ̀ Haúsá. ṣùgbọ́n fílẹ̀jì tẹ́ ń wò ìletò tẹ́ ń wò yìí gangan, wọ́n ní ibẹ̀ gangan náà ń pè ní Gánmú Àlérì lẹ́gbẹ̀ẹ́ Babańlá ní Ìfẹ́lódùn local government. wọ́n ní àwọn fílẹ̀jì làwọn èèyàn ti sá lọ ní community wọn. mo ní kí ló dé, sán lọ sóko ni, torí nígbà táwa náà gbé ní abúlé, tá a bá fẹ́ lọ sóko gangan nù jù a máa filé lẹ̀ ní ìgbà mí ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì. èmi mọ́ lóko ṣùgbọ́n àrè mọ́ kí àwọn bàbá wa lóko, àwọn bàbá wa. ẹ wá wò ó, mo ráwọn adìyẹ, àwọn nǹkan ọ̀sìn, mo ráwọn ibìkan tán gbin àwọn àgbàdo náà sí. ṣùgbọ́n tó bá tiẹ̀ wá sọ pé kí àwọn èèyàn bíi
pé àwọn fẹ́ wá o kán mọ́ yọjú síta kan ṣe bí ẹni wípé ìlú dá páropáro ṣe mọ̀ wípé àṣírí ò tú ṣùgbọ́n wọ́n ní bí ìlú ìṣe dáre o látàrí àwọn bandit àwọn agbébọn tán ń pa àwọn èèyàn ṣeré nípakúpa tí ò sì sí olùrànlọ́wọ́ tàbí olùdáàbòbò kankan tó lè dáàbòbò wọn ní Kwara nílẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀. Àwọn ọlọ́pàá tó lọ ọbẹ̀ gan-an náà yà take opportunity wọ́n fi ṣẹ̀ṣkọ́sàn wọ́n yà mú fóònù wọn jáde. ẹ̀rù wa ń bà mí fún wọn wípé báwọn àtìláwí bá rèé gba kọ́nà yọ sí wọn tán dàbọn bolẹ̀ kán tó rójú ráàyè ju fóònù lẹ̀ mọ́ dá ọwọ́ ọ̀bọ̀n padà nǹkan ó ti ṣẹlẹ̀ omi tí ẹ̀ kọ́kọ́ rò pé ìlú kan tán sọ wípé nínú ìtàn àwọn èèyàn bẹ̀ wọ́n kàn déédéé pòórá ṣé ìtàn ò ti wá mọ́ tún padà wá ṣẹ báyìí bọ́mọdé ò bàbá tàn yóò bá àrọ̀bá rèé o ìlú kan tán ní àwọn èèyàn bẹ̀ kan sá wọ́n kàn pòórá ilé sì wà ń bẹ̀ ṣùgbọ́n a ti wá díẹ̀ níwọ̀nba o àti ìrìn tó jọ ìlú yẹn o ẹ wá wo ìlú bó ṣe dá páropáro ẹ wo gbogbo agbègbè kò sí èèyàn ẹyọ kan as in one person èèyàn kan ẹ sì wà ní insecurity ò sí wọn Nàìjíríà o kìíní kò sí èèyàn ẹyọ kan tó ti ẹ̀ láyà akẹ́bọ̀jẹ̀ wípé gbogbo ayé bá lọ wọn ò ní lọ ó ti di ghost village ó ti di ghost village abẹ́rẹ́ gbogbo ilẹ̀kùn náà sípa bóyá wọ́n sì tilẹ̀kùn mọ́ rí ni tán fi kọ́kọ́rọ́ pamọ́ torí wọ́n ti mọ̀ káwọn ò lò olùgbèjà ó mà ga o. ó dá ẹja kú ń bẹ́ o ẹja wa lọ sínú stúdíò lọ́dọ̀ ibi tí arábìnrin tó ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú alága àti aláṣẹ NAFDAC wàhálà so ìyàtọ̀ bí ní nǹkan bí ọdún tó kọjá wípé ṣé GMO dá ó ní ò dá ìyá àti yí òun padà wọn ní yes ẹ̀yin Nàìjíríà ti wọ multiple chance ó sọ ó ní GMO dá ó ní kò lè ṣe yín ní nǹkan kan. GMOs are genetically modified foods when it comes to food, and they are not bad for us. They're not. They are not bad for us, depending on what type of foods they are and whether the safety considerations have been taken. The National Biosafety Management Agency, NBNA, is the agency charged for ensuring safety of foods that have GMOs. Okay. We work in collaboration with them. I'm a food freak. I want to know that what I'm eating is going to give me a good health outcome. I look at the label. I want to be sure that NAFDAC label is on it, or if I'm outside the country, well, I don't do a lot of shopping now, but before my time in NAFDAC, when I had all the time, I would look at the label. And it's supposed to have genetically modified food written on it. Okay. We work in collaboration with the Biosafety Management Agency. We have an MOU with them. They are mandated to ensure that the foods that have GMO are of quality, they are safe, and they're efficacious. Or they are safe. Actually, the efficacy is another agency that is taking care of that. Okay. So when you look at foods on the table, in the market, especially grocery stores, you will see foods labeled organic. You will see labels that are not organic. Yes. And people have choice to buy which one they want. But for NAFDAC, our goal, we are mandated to ensure that the food that we approve for the market are safe, they are of quality, of course, and they're efficacious. So that is the reason why the collaboration between us and MBNA is very, very solid. Without them certifying that they have done their due diligence in their laboratory or for desk review or whatever, we cannot approve. Okay. So it's a joint collaboration between us and the ó náà lẹ́sìn gbá yẹn o abájọ sí Yorùbá fi lọ tán bọ̀ wọ́n ní ẹni agbójú okùn lé òjáyọ agbá ẹ̀wọ̀ àwọn táwọn ọmọ Nàìjíríà gbọ́kànlé wípé nípa nǹkan tí ń lọ sẹ́nu àwọn ní jíjẹ ní mímu tí Yorùbá sì lọ tán bọ̀ tán ní tí ẹyẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò ẹ̀ ń bá gbé GMO fò ó dáa o àwọn ọmọ sọ ti wá o torí gbogbo ẹnu tán lé fún yín àwọn kan làwọn ń bá ṣe collaboration pọ̀ wọ́n ṣe ń collaborate lórí àwọn Nàìjíríà àwọn èèyàn ó ṣiṣẹ́ wọn dáadáa ǹjẹ́ NAFDAC tó lọ collaborate gan tí ìṣiṣẹ́ wọn délẹ̀délẹ̀ gbogbo nǹkan táwọn èèyàn sì ń jẹ tí ò tiẹ̀ tí GMO tí ì dé ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀
wọ́n ń fi dáì sínú epo pupa yóò pọ́n yóò àwọn àbòkí wọ́n ń fi dáì wọ́n fi ń ṣe pẹnápù tó náà ó fi yẹ́lò sí wọ́n ń fi kíní sí ẹ̀wà oògùn tó fi ń pa eku yìí wọ́n náà wọ́n yí mẹ́wàá kí kó lè pa kòkòrò wọ́n ń fi pọ́ǹpù fọn ẹran àwọn bàbá tí ń tẹran wọ́n fi pọ́ǹpù fọn kó lè pọ̀ sí ẹ̀wà wọ́n fi hypo wọ́n fi ń fọ fùfú kó lè tètè rọ̀ ṣé INEC INEC ṣé NAFDAC gan ò ti fẹ́ẹ̀lì àwọn Nàìjíríà sàn náà wàlẹ̀ I believe pé collaboration wọn pẹ̀lú another failure tó bá collaborate pẹ̀lú failure kí ni ó produce ẹ̀yin ọmọ Nàìjíríà your destiny is in your hand o ẹ mọ̀ retí gbogbo ń tán sọ yìí wọ́n rán yín o interview ló ti tán orí interview ní gbogbo ń tán sọ yìí tó ti níyì wọ́n bá ti pẹ̀yìn dà báyìí oníkálukú yọ òun ní o oyo Nàìjíríà oyo kẹ́mísì ti sọ lánàá ó ní nationality nìyí ó lẹ́ẹ̀kì í ṣe orílẹ̀-èdè ó dáa àwọn mọ́rọ̀ kẹ́mi wáyé ọmọ jẹyọ ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ níbí ní ìsìn ò lè ra nǹkan kan kọ́ ọmọ rí àkọlé gàràgbà bóyá GMO ni bóyá kì í ṣe GMO ibi nǹkan tó ti ń kọ́ wọ́n ń tàn wá díẹ̀díẹ̀ ẹ tún wá wo àwọn ọjà Nàìjíríà tó jẹ́ wípé kì í sọjà supermarket ẹ lè rọjà tí irú ti Nàìjíríà ń bì ọjà supermarket náà máa ń tà fún wa ń bì nídìí ẹ̀ wà pákéèjì ẹ̀ wọ́n á kọ gbogbo tó yẹ tomato wọ́n ń kọ̀ nǹkan sí lára tomato rí gbogbo ibi tán tò sí wọ́n á ti kọ́ gbàgàràgbàgàrà wọ́n lè mọ́ lẹ́lẹ́ bẹ́ẹ̀ lè mọ́ tomato kọ̀ọ̀kan yìí ṣe tomato nùgò tomato gangan àtàlùbọ́sà ṣùgbọ́n ibi táwọn pákéjì ẹ̀ sí bóyá pákéjì ẹ̀ mẹ́wàá ni scale by scale wọ́n á ṣàlẹ̀ nǹkan kan mọ́ pákéjì ni ṣé Nàìjíríà tó jẹ́ pé nú ọjà àwọn ìyá lọ́jà tó jẹ́ pé nítorí bá tà fún táwùsá bá kó wá táwọn ọmọ Ìgbò bá kó wá òun náà máa kó dálẹ̀ nú ọjà tomato tó jẹ́ pé tó bá kó dé nísìn láàrin ọjọ́ 3 sí 4 wọ́n gbọ́dọ̀ tà tán so ní NAFDAC ṣé wọ́n dénú ọjà my 12 rí ẹ rí NAFDAC inú ọjà my 12 rí ẹ wo ẹ mọ́ tanra yín o ṣùgbọ́n tèmi fẹ́ sọ fún yín ni pé wọ́n ti gbà bọ̀dé fún yín. ó dára ẹja kó bẹ́ẹ̀ já fún yín ní update lórí eléyìí náà láfi káde gbogbo abala ti ṣànàwọlé níbi tá a ti ń gbọ́ tán sọ wípé ìròyìn tá a mú wá tán sọ wípé USA wọ́n ti gbé gbèdéke lẹ̀ fún àwọn orílẹ̀-èdè tí wọ́n ti yà sọ́tọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn máa overstay tá a sọ wípé ó ṣe é ṣe kí Nàìjíríà wà ń bẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìròyìn ayọ̀ lélẹ̀ kò sí Nàìjíríà ń bẹ o kò sí Nàìjíríà nínú àwọn kọ́ńtì méjì péré náà sì gbélé lórí báyìí wọ́n láwọn ni wọ́n máa overstay visa àwọn jùmọ̀ ní ìyanu lélẹ̀ yìí o tí Nàìjíríà ò sì mẹ́bí ẹ̀sìn pé Nàìjíríà náà máa overstay wọ́n ní Nàìjíríà ò kí overstay o mo ní ó dà wọ́n ní àwọn kọ́ńtì méjì tí wọ́n sọ wípé wọ́n máa san owó yẹn ní Malawi àti Zambia $15,000 wọ́n ní $15,000 deposit $50,000 ní o for a tourist or a business visa wọ́n ní bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ báyìí wọ́n ní yóò kọ́kọ́ wáyé fún oṣù 12 wọ́n fẹ́ fi ṣèdánwò ló bí ya ọ̀kẹ́rẹ́ wọ́n ní officials say that citizens of countries other than Malawi and Zambia may soon also need to pay a similar deposit which will be returned at the end of their visit to USA wọ́n láwọn mẹ́yẹ bọ̀ lápò ní o ní tó tún wá ṣẹlẹ̀ ní wípé consular general orílẹ̀-èdè kọ̀ọ̀kan wọ́n ló tún wà lọ́wọ́ ẹ̀ pé ó lè decide pé consular officer may require covered non-immigrant visa applicants to post a bond of up to $15,000 as a condition of visa issuance as determined by the consular officer. wọ́n ní lóòótọ́ Zambia àti Malawi làwọn sì mú báyìí o wọ́n ní nínú gbogbo àwọn ọmọ wọn tó ń wá sí orílẹ̀-èdè àwọn tán wá ń visit wọ́n ní 14% wọ́n náà máa overstay ìyẹn ti Malawi. Zambia wọ́n ní 11% gbogbo àwọn tí wọ́n máa overstay wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n ti ẹ̀wà wọ́gilé àwọn kan ẹ̀dì owó yín mọ́ àfẹ́ rí ní country wa wọ́n ní Yemen wà ń bẹ̀ wọ́n ní Haiti wà ń bẹ̀ wọ́n ní tatu ní Myanmar wọ́n náà wà ń bẹ̀ wọ́n láwọn yẹn bí 20% 27% 31% wọ́n ní wọ́n máa overstay wọ́n láwọn yẹn wọ́n ní wọ́n ti request pé kán wá sanwó pé kán wá ra bond pé ẹ mọ́ wulẹ̀ wọ́n fagilé wọn ọmọ Yemen kankan ò lè lọ America ní ìsìn ọmọ Haiti kankan ò lè lọ ọmọ Myanmar kankan ò lè lọ so nídìí èyí wọ́n ń ṣe ní category by category ni kò tí ì kan Nàìjíríà ṣùgbọ́n àwa fẹ́ fi tayọ̀tayọ̀ kéde fún yín pé Nàìjíríà ò sí ń bẹ̀ báyìí o
ṣùgbọ́n wọ́n ní consular general pàápàá jùlọ consular tó ń sẹ́ gbé wá wọ́n ní in his own wisdom ó lè decide láti apply ẹ̀ jurisdiction rẹ̀ ni kò jù bá náà lọ. ẹjọ́ jáfẹ́lẹ́ kún nínú abala sanáwọlé gbìnrín ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan ń rú lè mọ̀ ga yorùbá gbàgbós lọ́tún lọ́sí àwọn Niger Delta náà tó ti gbẹnu sọ̀rọ̀ yorùbá wọ́n ti ń pàtàn kìtàn kì í ṣètàn kìtàn àbí tí ìgbọ̀n tán sọ wọ́n ní aláàfin ohun gangan ní olórí àwọn ọba yorùbá ń bò ń bára Ọọ̀ni of Ifẹ̀ ó lóun ò ní dọ̀bálẹ̀ fún òní tẹ̀ fún òun ò tiẹ̀ ní kí mo ní tá ń gbọ́rọ̀ dọ́dọ̀ rẹ ẹ wá jẹ́rìí ọmọ yorùbá àwọn kan ti lọ gbèsè lẹ́yìn àwọn ọmọ ọ̀yọ́ wọ́n lóòótọ́ ni wọ́n ní sáwọn ò sọ pé ilé náà ti ń kẹsàn-án ròde pé àwọn aráàta àwọn náà wá ń júwe ibi tí ọ̀nà gbà fún àwọn ọmọ yorùbá báyìí o àwọn èèyàn wá ń pe afẹ́nifẹ́re wọ́n ń tẹ nọ́mbà wọn lọ́tún lọ́sì ṣùgbọ́n voicemail ló wọ̀ wọ́n ní ká wá dá sọ̀rọ̀ mọ́ ló ti léètì ṣé ká gbọ́ bó ṣe sọ. a kìlọ̀ fún Ọọ̀ni náà wọ́n yé bọ́wọ́ kiri patí lónìí patí lọ́la kò tán bí ò tán àwọn àjèjì náà ń pàtàn kìtàn báyìí yíbò ń pa ìtàn tiwọn àwọn làwọn nífẹ̀ẹ́ àṣàrí ìdòkúbọ̀ Niger Delta náà ti ń pa tiẹ̀ báyìí. The most annoying one is the Ooni of Ife, who is not even the leader of the Yoruba people. You see, when we start to twist history, all of us know that Oyo Empire existed. The Alaafin of Oyo was the head of the Oyo Empire. And Ife was part of the Oyo Empire. Originated when the Oyo Empire fell to the Fulani expansion. Where was the Ooni of Ife? The Ooni of Ife only appeared when they gang up. When they kitiparapọ̀, they gang up. When they gang up against the Alaafin. náà lẹ́sìn gbọ́ yẹn oṣù mẹ́jọ ẹ mọ̀ bu Aláàfin bí o ẹ mọ̀ bu Ọọ̀ni gan bí ẹ mọ̀ bu ọba kankan bí ngbà tẹ́ ẹ sọ̀tàn tẹ́ ẹ jókòó tẹ́ ẹ àwọn ń bàtàn jẹ́ lójú yín àwọn èèyàn Yorùbá sì ń wòran àwọn àgbààgbà à ń sọ fún yín pé yóò dájú yín lójú Ọọ̀ni wà lára àwọn tó wòran náà Aláàfin tó kọjá gbogbo yín lẹ wà lára àwọn tó wòran gbogbo yín pátápátá lórí ọ̀rọ̀ Yorùbá ẹ wòran ìran wa ń wò yín báyìí aráàta ni wọ́n ń pàtàn fún yín àárín àwọn ọba méjì tó yẹ kó gún tí ò yẹ ká tiẹ̀ mà sí rí wọn ẹjọ́ ẹ mọ̀ bu ọba kankan bíi Atọ́ni àti Aláàfin kí wọ́n ṣe gbá àwùyọ o n tó wá ibi tá a súnra wa dé in fact gbogbo wa ni mi náà kóra mi pọ̀ mọ́ ibi tá a súnra wa dé la bára wa báyìí gangan ìkórìtà bíi ẹ bá ń kìlọ̀ fún wa Sunday Igboho tó ní kí àṣẹ padà sẹ́nu àwọn ọba ọjọ́ wo náà gbé adé àwọn tó máa ń ṣe fíìmù náà gbé lórí Ọ̀gbẹ́ni Àṣàrí Ìdòkúbọ̀ tí ń sọ̀rọ̀ yìí ṣẹ́bi rẹ̀ wá ni ṣẹ́bi rẹ̀ ni ẹ ń gbádélé lórí gan-an ó ń jẹ́ kí n ká lòlò inú ti bí mi ẹ ń gbádélé lórí gan-an ó dìnnà ẹ̀ Fùbárà nígbà tí sọ̀rọ̀ dé òun ló wá ń pàtàn ẹ̀yin náà ẹ sòótọ́ ọ̀rọ̀ fún wa lórí ìtàn yìí ẹ ti fi ìtàn dà wá lágbónú ìtàn tá a ti believe láti over 40 something years ẹlòmíì àwọn tó ti ṣáájú wa délé ayé àwọn ti ń gbá ẹlòmíì 100 years àwọn màmá wa kan wà ń bí 70 years 80 years ìtàn yẹn náà bá kí wàá lè ń parọ́ fún wa fún tẹ́ ń jẹ́ ká believe ìtàn for long inú ti bí mi. ẹ wo ẹ jáde ká sọ ìtàn gidi fáwa o ẹ mọ̀ recycle irọ́ gbogbo omi tó bá wà bó o là ṣe ní lẹ́nu ọ̀rọ̀ lórí ìtàn wa tá a lè dàpà ìtàn wa tààràtà ọmọ ní ẹgbẹ́nu yín sàn ìrọ́lẹ̀ ń pa wọ́n parọ́ fún yín ni wọ́n lo bójúbójú torí pé èèyàn kan fẹ́ lórí gbogbo ọ̀rọ̀ wípé kí wọ́n fi Ọọ̀ni of Ifẹ̀ àti ti Sultan Sokoto kan fi jẹ àwọn ọba kìíní ni o ló ń jẹ́ kí lè mọ̀ sọ̀rọ̀ báyìí ẹ wo bí tọ́rọ̀ ti wá bú jáde ẹ jẹ́ yé bọ́wọ́ kiri mọ́. ó dá àní rí jù báyìí lọ́nu abala ti sáná wọlé ní pápá àpẹjẹ invite àyà káyà wá gbé wa débẹ̀ nu abala yẹn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn ní pápá. mo máa tún kí n káàbọ̀ sínú abala yẹn olólùfẹ́ wa àti mo dúpẹ́ òkìrà àwọn ni I'm really enjoying your vibes Bobby mọ́ mi èmi gan enjoy vibes yìí ayọ̀dà fún ẹ ń bá enjoy mi ni mo enjoy. bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní people should research weather modification if they live in any of these flash flooding areas. àwa náà ti sọ̀sọ̀sọ̀ ọlọ́run jẹ́ kan gbọ́ kọ́mọ́dé òde ìjọba o
Bámi Richard Ibidapo, wọ́n ní Ogbeni Bobby, you are a genius. You do all you do with diligence and smartness. Thank you for all you do always. Regards from my wife and children. Ẹ bá ń kí gbogbo ilé pátápátá ìdílé aláyọ̀ nídìílé yín. Ìbànújẹ́ ò ní wọlé. Wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn búsẹ́rin ayọ̀ nǹkan panu náà ní rẹpẹtẹ. In fact, ó ń lò pọ̀ ju kọ́mẹ́ǹtì wọn lọ. At Cabo Caroline, wọ́n ní Ogbeni Bobby, God bless you, amen, you too. Bẹ́ẹ̀ ni ilé lẹ́kí wọ́n sí lójoojúmọ́ pẹ̀lú àìlómigidi Ọlọ́run gbà wá o. At Adijat Salawu, wọ́n ní well done. Wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn thumb up. Wọ́n ní Almighty God will continue to be with you from Auntie Adija Salawu. Ṣé ìṣe àǹtí mi rè? Àǹtí mi Adija? Ó fẹ́ jọ bẹ́ẹ̀. Salawu tí mo gbọ́n. Àtọ́lábọ̀dé ọlájú àwọn ní ọlọ́pàá Nàìjíríà nàwa o ẹ máa rí nǹkan sọ rìbá ti báyé yín jẹ́ ẹ̀rí tán sọ wípé ọ̀fẹ́ǹsì ni pé wọn ò gbọ́dọ̀ tẹ kámẹ́rà sójú ọlọ́pàá wọn rẹ́rìn yó wọn lọ́wọ́ àwọn ọlọ́pàá UK ọlọ́pàá bíi níbí gan ò ní lo kámẹ́rà kẹ̀ so ọmọ who is who. Bẹ́ẹ̀ ni ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ àti Elizabeth Dada, wọ́n ní àwọn tí kì í ṣe Yorùbá gidi tàbí tí kò ní àròjinlẹ̀ ni ó máa tàbùkù sí Kẹ́mi. Nàìjíríà ti kó ẹran pọ̀ mọ́ àwọn ènìyàn gidi. At Mami, wọ́n ní ibà dúró sísí lórí òtítọ́. Bẹ́ẹ̀ ni o, òtítọ́ ni ọ̀jọ̀gbọ́n Taiwan yẹn sọ lórí ìpèníjà tó ń dojú kọ wọ́n bíi volcano, earthquake, tsunami, flooding disaster, ṣùgbọ́n kò mọ̀ wípé Nàìjíríà náà ní major disaster which is leadership disaster. My God, I love your comment. Àyà sí a máa ní Ọlọ́run òpin dọ́gba ni tó tiẹ̀ sí fún Nàìjíríà lórí ònífìlà ní ẹni fìlà olórí lọ́rọ̀ Taiwan àti Nàìjíríà. Leadership disaster. Àyà sóǹkọ́gbọ́n mọ́ mi yọ̀ dá fún. Ẹjá lọ́dọ̀ at Mary Odunuyi tèmi nìkan, wọ́n ní òbí tèmi nìkan mọ́ mi mò ń jẹ yín àtàyà mú kí ìbámúlòdùn mo kẹ́dùn pẹ̀lú àwọn tí omíyalé dà láàmú ní ìlú Èkó. Mo bẹ̀ gómìnà Sanwó-Olú kí wọ́n bá wa lo ipò wọn láti ṣe ohun tó tọ́ láti dẹ́kun jàǹbá omíyalé yìí. Ìjọba kan ti ṣe ìlú yìí rí tí a kò gbúrò omíyalé rárá ní àsìkò tiwọn o. Yorùbá Nation going back, wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àyà ẹsẹ̀ tí ẹ̀ ń gbé wa débẹ̀ Ọlọ́run ní ń gbé gbogbo wa débẹ̀. Pé láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́, láyé Ọ̀ràngún léèlà pé kò bàjẹ́, pé kí Sanwó-Olú má jẹ́ ò bàjẹ́ lórí ìtàn. Ṣùgbọ́n arúmisálẹ̀ gbẹlẹ̀gbẹ lè kó global warming òsìsì láyé ìgbà àwọn tẹ́ ẹ sọ yẹn. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ àti Táyé Bákàrè, wọ́n ní Bobby òdodo ọ̀rọ̀ ní Taiwanese man yẹn sọ o. Àwọn politicians wa ní ọpọlọ tí wọ́n was made up of national treasury looters. Ọpọlọ olè, ọpọlọ tán fi ń yànyàn jẹ. At Olútóyìn Yewande Lawal, wọ́n ní weakest days are truly numbered. ABD tí Yorùbá ń pè ní abidi olówe, wọ́n ní Kẹ́mi has made it all clear and on point. Yorùbá Nation, here we go. Mo ń lóye wípé Kẹ́mi like Yorùbá Nation. Àtúráfẹ́ àti yòówó àwí só wá yẹ ká mọ òwòrán ó yẹ ká ta sí i. Ó dáa o. Police have been arrogant, corrupt, incompetent and not well trained. This has been happening many decades ago. Hope they stopped all these atrocities. Majority of them are illiterate. Bẹ́ẹ̀ ni o, wọn mọ òfin. Bóun lèyìn ó ṣe gbé ẹni tí ò mọ̀ tún mọ òfin sí di iṣẹ́ agbófinró. Kí ló fẹ́ gbèrú? At Ahmed Akinlabi, wọ́n ní bàbá Bobby ẹ̀kú iṣẹ́ ribiribi o. Kẹ́mi bẹ́ẹ̀ náà kì í gbọ́n bí ifá ó sì mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Ẹ má rò pé kò mọ̀ ju gbogbo àwa tí à ń pè tá à ń pariwo Yorùbá Nation lọ. Gbogbo nǹkan tí bàbá ẹ̀ ti sọ fún un àti nǹkan tó rí ló ń fún fèrè ẹ̀ jáde yẹn o. Ẹ bá wa gbàdúrà fún bàbá rẹ̀ sí mọ̀ wọ́n sọ ń pa Yorùbá Nation dáadáa. Ṣùgbọ́n mi rò pé wọ́n fi taratara gbà á. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Ó lóye ẹ̀. Atádésọlá Ọládèjì mọ́ mi ní ṣé Fúlàní ní ìlú ni ìran burúkú, ìran tí ò ní ìlú. Ó mà ṣe o, ìran tí ò ní ìlú. Wọ́n ní wàá wùyín kẹ́ ẹ mọ̀ sùn àyákọ́ o. Mọ́ mi ẹ̀jẹ̀ ń bá yín correct. Ìrẹ̀ yóò tán wá bẹ́kùnbẹ́kùn kiri. Wọ́n ní ẹni afẹ́sùn yẹn tó ń fi epo para ó tún bọ́ sẹ́yìn àrò. Ó ń yẹ náà mọ́ mi ọ̀dà fún ọ̀rọ̀ ìyẹ́ òwe ńlá. Bẹ́ẹ̀ ni at Rachel, wọ́n ní after God is God, there is no any other God except him our maker. Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ gédégbé odidi òótọ́ ọ̀rọ̀ ẹmu ló yẹ ni. You are very on point.
àtọ̀lápẹ́jù àṣà ìmọ̀ mi ni ó bí ìbàlẹ̀ jẹ́lẹ̀ reportedly àwọn tí wọ́n ní kí àwọn ènìyàn kúrò ní agbègbè wọn nítorí omi láì fún wọn níbi tí yóò gbé ti júwe kí wọ́n máa bọ̀ ní aláùsá lọ́dọ̀ Babájídé Sanwó-Olú kí wọ́n lọ fi gbogbo fíìdì yẹn kọ́tẹ́ǹtì sí wọn bú sẹ́rìn wọn kó nǹkan pàrọ̀ ẹ̀sẹ̀ Yorùbá Nation coming back from Chicago àbí kán lọ wájú ọ́fíìsì ẹ̀ láláùsá kán rè tẹ́ni síbẹ̀ báwọn sì lóyìnbó bí ṣe máa ń ṣe nìyẹn o bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ àtàdésínà Ọládẹ́yìndé wọ́n ní ọ̀bẹ ni Bobby àyà ẹ̀ ní ṣubú dáná àmì o ẹni tí ó ń là ní ṣubú náà ò ní ṣubú láṣẹ Ọlọ́run ẹ ń bá ń wá ṣubú wa ní òṣubú ẹ ṣeun àdúrà yín ti gbà lórí wa inú yín á dùn kálẹ̀ àṣẹ èmi ò rí nǹkan tó burú nínú ọ̀rọ̀ Kẹ́mi Badenoch ìdí ni pé ẹnìkan ni Olúwa máa lò láti gba òmìnira Yorùbá Nation fún wa bẹ́ẹ̀ ni kò sì ní gbójúbọ̀rọ̀ tó bá rè gbójúbọ̀rọ̀ wọ́n mú lómùgọ̀ ó lè jẹ́ nígbà tí Kẹ́mi bá di Prime Minister la máa gba Yorùbá Nation Ọlọ́run ní jó dìgbà náà ó ti pẹ́ jù ṣé ẹ fẹ́ kí Kẹ́mi purọ́ pé Nàìjíríà ló dára jù ní African Nation ní Bobby àtàyà adẹ́rìn pòṣónú ó dàárọ̀ ó ṣe ti ẹ̀rí lórí ọ̀rọ̀ Kẹ́mi ó mọ̀ ń ṣe mí kàyéfì táwọn Yorùbá kan bá ń sọ fún mi pé kí là ń gbèsè Kẹ́mi lẹ́yìn fún ọ̀rọ̀ tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ báyìí kí ojú sùnùkùn lèyàn mọ́ fi wọ̀rọ̀ sùnùkùn ó láṣìṣe tiẹ̀ yes bet nítorí ìran tiwa ẹ ṣe gbàdúrà fún kẹ́ wish ẹ well pé kó débẹ̀ ẹni tó lóun recognize tó identify pẹ̀lú yín wọ́n ní kò lè ṣe ti Yorùbá Nation èèyàn identify pẹ̀lú Yorùbá Ọlọ́run á ṣàánú wa o àwa Yorùbá yìí o. Mọ́mi Ọlápẹ́jú wọ́n ní Kẹ́mi ti sọ òtítọ́ tí ẹnikẹ́ni nínú àwọn olórí wa kò sọ rí wípé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè kan àbí ìdí nìyí ọ̀rọ̀ tó tiẹ̀ sọ yẹn ó jẹ́ kí n mọ̀ pé Kẹ́mi ní ìmọ̀lára Yorùbá Nation wọ́n ní ìdí ní ìta sí gbọ́dọ̀ pín kí oníkálukú máa jẹ orúkọ fádà rẹ̀ Yorùbá Nation ní kíákíá love from Chicago ṣe wá ríru nationality Nàìjíríà yìí ó sì máa gbàbọ̀dẹ̀ síwájú sí ohun tó mú Fúlàní tí ò sí lára abẹ̀tẹ́lẹ̀ tán mú wa mọ̀ claim lẹ̀ ẹ̀rí pé àwọn Chinese sì máa claim pé àwọn náà ní ẹbí àwọn náà lágbolé Nàìjíríà nítorí ìlú tó jẹ́ pé oríṣiríṣi èdè ló papọ̀ imagine kí Chinese dúró kàn náà wá claim Taiwan náà tí ń roko sọ́nà Nàìjíríà kàn náà wá claim pé àwọn ti dọ́mọ onílùú kí Haúsá jáde Ìgbò jáde Fúlàní jáde àìmọye ìran míì tó sì ń bọ̀ o ẹ̀yin tẹ́ẹ̀sì nílẹ̀ ọwọ́ iná ti máa gbalẹ̀ wọn ní create ilẹ̀ míì fún wọn kí náà máa pe gbogbo wọn náà tán bá ní ìwé ìgbélú ṣebí Nàìjíríà náà máa pe wọn ẹ̀rín wọn ń pa mí Nàìjíríà. àlàyé Kẹ́mi yé mi dáadáa pé àwọn tó bá jọ ń sọ èdè kan náà dálẹ̀ tí wọ́n lè yàtọ̀ ṣùgbọ́n tán gbọ́ra wọn yé àwọn gangan ló yẹ kó kóra wọn pọ̀ kàn pera wọn lórílẹ̀‐èdè. Mọ́mi Dorcas Olúwaṣúnmiṣe wọ́n ní nínú Yorùbá Nation wa ṣé ayé fàmílétè tútọ́ bí irú ìwà kwamwan yìí máa lè dópin yóò dópin o torí ẹ̀ la ṣe ń pariwo báyìí ọ̀jẹ̀lú ní Adélékè àti pé gbogbo àwọn ọ̀jẹ̀lú gbàgbọ́ pé dúkìá ogún wọn ni epo Nàìjíríà yẹn epo rọ̀bì from Providence Rhode Island Mọ́mi Dorcas yóò dáa fún yín. Bámi òkè ńlá Adédọ̀tún wọ́n ní Bobby tí àwọn orin KSA tí ẹ já sí lónìí yìí ó lékè ńkà ṣùgbọ́n ọ̀pọ̀lọ́ ò lè yẹn fanda lójú ẹlẹ́gùsí ní orílẹ̀-èdè Somalia ò níbi tí wọ́n ti ń wọ́n ìṣinṣin sínú ìkòkò ọbẹ̀ ṣé lóòótọ́ kí Ọlọ́run ó dùn àwọn ẹbí àti ará àwọn tó kú nínú Air Force plane crash ní Ghana ẹ kú ohun jàre Bobby tí a bá mi ọ̀dà fún mi bá wẹ̀ ń bá rí yín báyìí inú mi máa dùn wọ́n tẹ̀ lọ́ọ̀bù ṣe ẹ mọ́ bínú ohun ò tí ì ráyè ka gbogbo WhatsApp mọ̀ wọ́n rí nígbà míì tí máa ní update òkè ńlá Adédọ̀tún wọ́n mọ̀ wò báyìí lọ́ọ̀kan ni torí kò sí time nítorí ẹ̀ ló jẹ́ kémi náà wá ní tipátìkúùkù a ní táìmù fúnra wa lórí YouTube yìí gbogbo kọ́mẹ́ǹtì àmọ̀mọ́ fàyè ẹ̀ lẹ́ni ẹ mọ́ bínú jára ní ti WhatsApp o at Adésọlá Ọládèjì wọ́n ní ọkùnrin gómìnà Oníjòyè ti kó ọmọ Ìgbò Fúlàní Haúsá sí ipò ìjọba ní Ọ̀ṣun gẹ́gẹ́ bí àṣegbọ́ o ẹ̀yin nù Ọlọ́run o at Motilọ́lá Kọmọláfẹ́ wọ́n ní kíkẹ́mi náà ò bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation ní UK o ẹ jẹ́ kí ó kọ́ ọwọ́ rẹ̀ tèkú dànù kó tó lahùn pátápátá inú méjì ó ti ṣọ̀kan Yorùbá ó lóun identify pẹ̀lú Yorùbá ó kú kó fi nation sí gbogbo ọ̀rọ̀ rẹ̀ náà sì rèé ó sọ lábẹ́lẹ̀ nation rẹ̀ gan-an ó ti sọ kò tí ì sì sọ lójú egun ni mọ́ mi ẹja ní sùúrù ẹ bá jẹ́ kí ẹja jẹ́ kó kíkù dá tẹ̀ lọ́wọ́ gbogbo ìyànjú tó yẹ káà náà ṣe fún un ká dìde pẹ̀lú ẹ̀ àbí bẹ́ẹ̀ yẹn bá lóun identify pẹ̀lú Yorùbá tí ò tí ì fẹ́ fi nation sí àwa ọ̀dọ́ wa náà ní Yorùbá wa nation rẹ̀ náà sì rèé ọ̀dọ́ wa
yọ̀ọ̀dà fún ìmọ̀ mi àtọ́lọ́hún sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby Balógun oníròyìn tàyé ń fẹ́ kú ohun Ọlọ́run yóò máa bá yín tó Ọlọ́run yóò túbọ̀ fún yín ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú àmì kò ní rẹ̀yìn kò ní sú yín kò ní sú gbogbo wa o kò ní rẹ̀ wá o bí gbogbo ọmọ Yorùbá ṣe ń gbádùn Ọlọ́run yóò máa gbádùn yín pẹ̀lú Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìgbádùn sáwà ń bẹ àní jìyà bá mi ọ̀dà fún yín ẹjẹ́ àdọ́dọ̀ Adétáyọ̀ Adégẹ̀yẹ bá mi ní obì àwọn ọlọ́pàá Nàìjíríà ó lé wọn lè yí padà Olódùmarè nìkan ló lè gbà wá. ohun tá a ní kí òkò bóbó òkò bò ó bá mi bòbòbò tí wàá pọ̀ jù náà rẹ̀ ẹjẹ́ ń tún sọ ó dùn mọ́ mi. Mọ́mí ẹ̀mí ìgè àbòsí ní àbí wọ́n ní ohun tí a ní kí òun ògbówó ìrì ni Ọlọ́run wọ́n ní ohun tí a ní kí kò bó bò kò bò ó Yorùbá nation la fẹ́ ìlú tófin yóò wà ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bá mi àwọn òwe tí mo wọ́n láìkiri ẹ bá ń pa mí lọ́la bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́rọ̀ mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ní ibà Kùndùsì ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa tí a wà lórí ìkànnì ìyá mi o kò sí ẹni tí kò ní àbùkù lára ṣùgbọ́n ká rọra ṣe gómìnà 18 ó mà ṣe o àwọn EFCC nígbà tí Nàìjíríà ti tán Yorùbá nation ogun ìbàjẹ́ bánu lójoojúmọ́ tẹ lọ́ọ̀sì àwọn gbàdúrà sí láàrin wọn pàtẹ́wọ́ fún Jésù. Àtàdésọlá Olútóyìn Sunday wọ́n ní obì èwo tún ní èyí tẹ́ tún gbé wá yìí o àwọn ọmọ onídìí bẹ̀bẹ̀rẹ̀ ẹlẹ́yinjú ẹgẹ́ òrèké lẹ́wà obìnrin kí Elédùmarè má dá wa padà sí àìdá o àti lówó a ò lówó mọ́ kò ní jẹ́ ti ẹnìkankan nínú ẹbí aláyọ̀yọ̀ àmì obì ẹ tẹ̀síwájú pẹ̀lú bàbá wa King Sunny Adé kábíyèsí Olódùmarè àyìnyín arúgbó ọjọ́ tó tó ibà ní Olódùmarè grandma àwọn ìbejì láti UK mọ́mí ọ̀dà fún yín ẹjẹ́ àdọ́dọ̀ mọ́mí Grace Olùsòtọ́ mo ti ń retí wọ́n ní kò sí omi gidi ní Lẹ́kì o níbo la tún já sí Nàìjíríà ẹ̀yin ènìyàn mi ẹjígìrì àsìkò ti tó láti ṣe ohun títún nínú ayé jàre Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a. mọ́mí Dorcas Jálò wọ́n ní bàbá olódò dẹ adúrú owó yìí chai ká mọ́ mi lára arajé ló ta mọ́ mi Títílọlá Shaw Títílọlá Shaw mo láìkó orúkọ ìṣá Títílọlá Shaw ṣe wà pa wọ́n ní people are just hating on Kemi for nothing I stand with Kemi 100% mi náà dúró tẹ̀yìn náà àjọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àjọ dúró tira wa ni bẹ́ẹ̀ náà ni mọ́mí Dàpọ̀ Dọ́lápọ̀ Ikins wọ́n ní Mr. Obi mi nítòótọ́ ibà Master News ibà make us happy with our news Sunny Adé la fi wọlé lónìí continue praising Baba God I love it diaspora people should invest their money on their own we work for our money ire o my brother from Dallas Texas peace àlàáfíà fún yín. Mọ́mí olórí Sadé ló tó wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ Kẹ́mi Bẹ́ẹ̀dì náà ọkọ ọmọ dáadáa tó mọ orísun rẹ̀ ní ọmọ ọkọ Yorùbá tàtà máa bá iṣẹ́ dáadáa tí òun ṣe lọ orí àwọn ẹlẹ́gàn ló bàjẹ́ freedom for CSI òòṣà Yorùbá nation going back àyà ìmọ̀dòye ire wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọn ṣe sáyẹn àwò lọ́wọ́ sí a. At Miracle Channel wọ́n ní he cannot do that in America or UK but Yorùbá pẹ̀lú inú fùfù. Àtàdésọlá Olútóyìn Sunday wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwàdà yìí ló mú mi máa gbọ́ ìròyìn yín inú mi máa ń dùn yàtọ̀ mo sì máa ń fojú sọ́nà nígbà gbogbo fún ètò yín ètò ọlọ́mọ ni ẹ̀rín yín a sì máa pa mí lẹ́rìn wọ́n yà àfikún ẹ̀rín mi o ibà no dull moment ibà make yourself happy Ọlọ́run kò sí ní bá yọ àwọn olólùfẹ́ ń jẹ́ àṣẹ mú fẹsẹ̀ janlẹ̀ ó ti rí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó wọlé àṣẹ lọ o àyà ìwọ náà ó gbẹ̀yìn nínú ìpanilẹ́rìn orí ètò yìí o God bless you both I'm your #1 fan ní gbangba tàbí ní kọ̀kọ̀ wow yóò máa dún yín sí o Yorùbá nation no going back aláwọn fans kan náà ní kọ̀kọ̀ so gbogbo wọn ti ń tú yẹyẹ jáde báyìí wọn ti ń jọyìn àwọn táwọn in public mọ́mí God bless you mi love yín gẹ́gẹ́ bí mọ́mí riscos máa sọ àtìkànjú abẹ́ǹkò wọn ní Kẹ́mi ní òun kì í ṣe ọmọ Nàìjíríà wípé ọmọ Yorùbá lòun just like all Yorùbá nation person ẹsẹ̀ wo ló wá ṣẹ̀ báyìí àbí wèrè ń ṣe wọn ni mo fi tán parí ẹ̀ sí. ìbá dáa ká tètè fa Kẹ́mi mọ́ra Ọlọ́run ọba ká sì ṣe ní bòńkẹ́lẹ́ báyìí títí di àkókò tí ìdá ó fi dọ́wọ́ rẹ̀ tí n bá wo story ọmọ náà
Ọlọ́run nìkan ni mo rí lẹ́yìn ẹ̀, Ọlọ́run ni mo rí tó ń ṣiṣẹ́ bó fẹ́ lò láti ẹ wo ibi tí wọ́n ti so igi burúkú yìí nìyẹn, ibẹ̀ náà ti so igi ìyàwó ọ̀ràn yìí síbi UK ni. Ọlọ́run wá ṣáájú wa lọ, àìdá rẹ̀ la wá ń wà, àbùkù rẹ̀ là ń wá kiri. Bá a bá lù sí chance, bá a bá pe ara wa sí àjọ tó ní ìrònú, bá a bá lù sí chance kẹ́mi yìí, ọ̀nà tọ́lọ́run fẹ́ fi ṣe nǹkan kì í máa sọ̀nà kan lọ́lọ́run máa ń lò, gbogbo ọ̀nà tí ó fi làlùyọmọ ni. Mọ́ọ̀mí Táwà Kálítù Abọ́lọ́ndúró Àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò, Ọlọ́run yóò máa bá wa ṣe ọ̀rọ̀ àwọn gómìnà ọmọ onínàkúnà ní gbogbo wọn o, wọ́n ní owó tó yẹ kí wọ́n fi ṣàǹfààní fún ará ìlú ṣe ni wọ́n ń ná fún ara wọn àti ẹbí wọn, kí ààrẹ Tinubu túbọ̀ máa kówó fún wọn láti California, yóò sì dáa fún mi. Mo láìkì sarcasm yìí o, n tá à ń sọ nìyẹn ẹ sì wọn kó fọmọ ní bí àwa tá a bímọ gan bàbá ti rọmọ tí ń nànàkúnà ó ní bá a ṣe mọ mánéèjì wọn. Ẹ̀ ń kówó léèyàn lọ́wọ́ wọ́n ń nànàkúnà, ẹ̀ tún wá ń pariwo léèyàn lórí, ẹ̀ ń padà sọ́dọ̀ àwọn èèyàn. Ẹ já dọ́dọ̀ mọ́ mi Sọlá Odùmọ́sù, wọ́n ní I agree with Kemi on that, she's on point. Wọ́n ṣe ní fẹ́rẹ̀ jogi mọ́ mi yóò dáa fún ibò oníṣẹ́. At Lawal Ojo wọ́n ní good evening Professor Bobby. Wọ́n ti fi professor sẹ́yìn ọkọ mi o, àyáǹkọ àyáwá Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ àmì o. 6 months péré ni Murtala lò lórí president, Nigeria will never forget him, 4 years is enough. Wow, ọ̀rọ̀ ńlá. Yorùbá nation no going back. Ojo Lawa from New York City, òtọ́mọ̀ ni wọ́n mọ̀ jẹ́ kó lo ìgbà rẹ̀ pẹ́ ó sì ṣe dáadáa láàrin 6 months. At Kenny Ogunkoya wọ́n ní Ọ̀gbẹ́ni gbé wa débẹ̀ kí àbòsí máa lọ bẹ́ẹ̀ kó má dúró òkè lẹ́wọ̀n máa lọ àmì o, ẹ̀yin náà ò ní wálẹ̀, ẹ ò ní wálẹ̀ láìláì Yorùbá nation à ń retí rẹ o ní kíákíá àwọn tẹ lọ́ọ̀fù ṣe à kí òkè lẹ́yẹ fọ̀hún. At Taibakari wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olóhùn iyọ̀ mò ń gbádùn yín o, you are good in everything you do. Ọlọ́run lẹ́ ń rí kì í ṣe mi o. You practice gratitude each day about one thing you are grateful for, no matter how small. Wọ́n ní ẹni tó bá dúpẹ́ oore àná yóò rí mi gbà. I can't love you enough. Wọ́n tẹ love sí ẹ bá mi kí àyà mi o, àyà ń gbọ́. I can't love you less too. I can't love you less. It's well with all of us because we're in love. Báàmí Ọlá Adéwálé wọ́n ní olè gbé olè gbà, AFCC ẹ̀gún jẹ apapín irọ́ ń parọ́ fúnrọ́ èké wọ́n ń ṣèké fúnra wọn, ìlú Nàìjíríà ti forí gbálẹ̀. Àti Yẹmí Ìgè wọ́n ní àsìkò ti tó kí ará oko darí sílé, gbogbo wa la fẹ́ gbé ní Èkó àti Ìbàdàn, gbogbo amúlùdùn ìlú wọ̀nyí náà ni. The best thing now is to continue develop underdeveloped towns and cities so that a ò ní máa dúró àbí du ìlú Èkó tàbí àwọn ìlú ńlá nìkan. Yorùbá nation no going back. Àti ìlú ńlá àti kékeré báyìí, èwo ni security jẹ́ kéèyàn kówó lọlé. Kì í sì ṣe insecurity àwọn bandit nìkan, insecurity ilé tó fẹ́ lọ kọ́ náà wọ́n lè fún ọ lọ́dún 10 kó fi gbádùn rẹ̀ tí nǹkan kan kàn gbàbẹ̀ kọjá tàbí káwọn ọmọ onílẹ̀ kan dé. Bẹ́ẹ̀ náà ni at Queen Esther wọ́n ní Ọ̀tẹ̀dọ́lá is still okay. Bẹ́ẹ̀ ni ó wà okay o, ṣùgbọ́n kò wà okay bíi tàwọn akẹgbẹ́ rẹ̀ tẹ́lẹ̀ mọ́, kò sí láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tẹ́lẹ̀ mọ́. Is okay, ó lówó owó sì wà lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n kì í kàn tán lára ọmọ ọba kó mọ̀ kú dànsákì ni n tó mú sọ bẹ́ẹ̀ wípé nǹkan sóhun tó ẹ̀gbọ́n tó sọ ni ó ní àwọn báǹkì tán wá máa fi lóònù bẹ́hùn tẹ́lẹ̀, ó ní wọ́n wá rán tọ́ọ̀gì sóhun torí pé òun ò rówó san. Kì í sọ owó kékeré ló yá business Yorùbá kan náà mọ̀ fún máa yẹn o. Bẹ́ẹ̀ náà ni Fatima Abubakar my lecturer wọ́n ní good morning master Ọlọ́run master gbogbo well done sir, you are blessed, amen, and you too. What a star ránṣẹ́ sí a. Báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé mẹ́mbà wa ni wọ́n gold member. Wọ́n ní Nigeria Civil Aviation Authority NCAA ti suspend àwọn pilot méjì lórí ọ̀rọ̀ Wasiu Ayinde. Mi náà mò ń yọ ọgbọ́ oṣù lọ́mí ò tí ì gbà nítorí èèyàn mélòó ní í ṣe pilot mélòó náà ní àfi tán bá kàn fẹ́ fi ṣe arúmọjẹ pé bóyá ọ̀gá ti pè wọ́n látòkè tán bá wọn wítàn náà wàá fẹ́ ṣe bí ẹni pé kìíní ní tán fẹ́ ká believe ni. Wọ́n ní Nàìjíríà ọgbà àwọn ẹranko ni, no justice anywhere in Nigeria. The money bags politicians by NVC have bought the judiciary and the entire system. Wọ́n gbọ́pọ̀. At Ayọ̀adé Fadikola wọ́n bú sẹ́yìn wọ́n ní brother Wasiu lágídí wà láyé. I think Kemi wants Yorùbá nation, that's why she doesn't want to be called Nigerian. Thanks so much Ọ̀gbẹ́ni Bobby, we really appreciate you my brother. Wọ́n tẹ love say I appreciate you too. Àjọ appreciate ara wa ni.
ó dá ẹ káàbọ̀ padà dúpẹ́ lọ́wọ́ ọlọ́run àyá ẹnu àyá náà dùn ó jọ̀gá rẹ̀ àbí ẹni bí ni làá jọ ó dá ẹ jókòó dáadáa ẹ jókòó déédéé kẹ́ ẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà nǹkan panu ẹ wá nǹkan olómi tútù sí jẹlẹ́ńkẹ́ láàfin ṣe ìròyìn tòní ẹ̀rí bá pẹ̀ mọ́ pápá ni bẹ́ẹ̀ náà ni báyìí ẹ bá yọ owó bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yẹn mọ́ bá tẹ like bẹ́ẹ̀ náà sì ni kẹ́ ẹ mọ́ tẹ love ránṣẹ́ sí a o kọ́mẹ́ntì yìí náà sì kókó nú abala comment section káyà lè rí nǹkan lò lọ́la o alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ ṣe justice sì yẹ jáde orí ọ̀rọ̀ Turji Bello ó ní ó fẹ́ jẹ́ tẹ́rọ́rìsì tí orúkọ rẹ̀ milẹ̀ jù báyìí wọ́n lé títí wọn ò lè bá òun náà ó fi ìjọba lògbòlògbò àwọn ọmọ iléeṣẹ́ ológun sì ń wá ṣùgbọ́n wọ́n ń jọ bí ẹni pé wọ́n láwọn kan ti wá broker peace wọ́n ti dá sọ́rọ̀ rẹ̀ wọ́n ní kókó nǹkan ogun ọwọ́ rẹ̀ lẹ̀ tó náà bá fẹ́ enjoy amnesty wọ́n fún terrorist ní amnesty kó wá sọ̀rẹ́ńdà pé wọ́n darí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ládùúró èèyàn tó ti pa tó ti tọwọ́ rẹ̀ jábọ́ ẹ̀mí tó ti tọwọ́ rẹ̀ ṣòfò èyí tán gé lọ́rùn wọn gé wọ́n dú bí ẹran èyí tán fàjà àwọn guys yẹn wọn nǹkan ẹni tó bá àmì tó bá bọ́ sọ́wọ́ wọn ìkàn déédéé fìbọn pa wọn ìjẹ́ kan kúkú tó easy ikú wàhálà wọn so wọn lọ méjèèjì wọn lè mọ gé wọn díẹ̀díẹ̀ wèrè ní bọ̀bọ̀ yẹn wèrè ó dájú ni ibi tó dájú mọ̀ pé èèyàn máa ń dáná débì kan tó yẹ pé kò sí tẹ́ ẹ bá sọ ibẹ̀ yóò ti mọ̀ pé ibẹ̀ lòun fẹ́ kú sí yóò wà mọ́ sọ̀rọ̀ bí agbọ́n tó rójú rẹ̀ ti dá ẹ̀rí ọkàn ò sì ní jẹ́ kó change àwọn náà ẹ̀mí wọn yìí balẹ̀ àwọn tí wọ́n pààyàn bẹ́ẹ̀ ran ẹ̀ rò pé ẹ̀mí wọn máa balẹ̀ wọ́n máa ń mú nǹkan sí ìlògùn olóró ni ẹ̀mí wọn yìí balẹ̀ bọ́lọ̀ ń ṣe wáyà àwa èèyàn kò sí bá ṣe dájú tó gbogbo àwọn tó máa ń ṣiṣẹ́ láàbí yẹn wọ́n máa ń fi nǹkan kan háì ní tí kìíní ẹ̀ fi máa ń wù wọ́n sí àti wípé ṣe tó bá ti pààyàn débì kan ojú wọn máa dá wípé ṣé ìsìn làwọn ó ṣẹ̀ wà pẹ́yìndà wọ́n máa bìlì pa àwọn ò lè rí ìdáríjì wọ́n wá ní ìdáríjì tẹ́ fi ń lọ lọ́tún lọ́sí wọ́n láwọn Islamic cleric àwọn ìmáàmù kan àwọn sheikh nílẹ̀ Haúsá wọn náà dìde sọ̀rọ̀ yìí wípé ó lè mọ̀ pààyàn lọ báyìí wọ́n preach fún wọn ló ti wá wẹ̀wò ń ká ó ti ronú pé wàdà ó lóun fẹ́ wọ́n wá ní ó dá o tó o bá fẹ́ ká gbà ọ́ gbọ́ àwọn tó kó sí gbèkùn tú wọn lẹ̀ wọ́n ló ti tú díẹ̀ lẹ́nu wọn o kán lè fi believe ẹ̀ pé òun mí ní business pé kó o sì kó nǹkan ogun ọwọ́ rẹ̀ wá wọ́n ló ti kó díẹ̀ lẹ́ o mo ní ẹ̀kọ́ àmójúbà Turji Bello padà sáàrin yín o ẹni wọ́n mú ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jágbọ́ lẹ́nu bọ̀dà ó ti tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò fọwọ́ sí káwọn tán sọ TV sí bóyá fọwọ́ sí sẹ́yìn fọwọ́ sí. We've heard, we are closing up on Turji, we are doing this, and getting this kind of news. It speaks contrary to what we hear. And probably we might need to also adopt, using the word of BQ now, more strategies that you keep close to your heart, rather than just this media. Okay, they should go media silence. Exactly, in fairness, because we want results. And this result should speak of not what you want to do, what has been done, what has been achieved. You understand? Let's make noise. Let's say they are not doing anything, and in a few days or in a few weeks, we see results. Rather than, we are closing up on this, and this person is calling the shot, in quote. So for me, I believe that whatever it is, I don't like emphasizing on humans. I don't like emphasizing on actors. I want to see a structure. I want to see a system that works. You hear him talking about amnesty, it's ready for peace. I think nothing will really make sense than for our people to take out this young man, because he's an embarrassment. I keep saying it. Why we have not located where he is and taken him out, I wish I understand. This boy is from Shinkafi local government area of Zamfara state. He moves around, but I have every reason to believe that most of the time he's in that Shinkafi local government, hiding in one of the forests there. So by now we should have sufficient intelligence to be able to take him out. Taking him out will not solve the problem, because there are other bandits who are even more dangerous than him. I've talked about some of them here in the past. Bandits operating in some parts of Zamfara, close to the border of the Niger Republic. Some of them are far more dangerous. Than Bello? Yes. Kachala, in terms of the number of people that he picks up, is more dangerous than Bello Turji. But Bello Turji
uses the social media, posts videos. So that's why it's popular. It's not even as strong as Dogogide, for example. Dogogide is far more dangerous. But it appears now that Dogogide is working with the security forces to even help them in tracking some of the bandits who kidnapped students of Confluence University of Science and Technology in Osara, Kogi State. Kogi State, okay. So you see that we are reading almost nothing about Dogogide now. Whereas at a point it was the most dangerous, it was the most notorious. He carried out the attack on the students of Federal Government College in Kebbi, where they picked those girls and brought them back as mothers after they paid hefty money. It was the one. Government College, Kagara students in Rafi local government area of Niger State, that's the school that Senator Shehu Sani attended. Okay. He was the one who carried out that attack. That's Dogogide. Dogogide killed the overall leader of the bandits. That's the guy what they call Buhari Ndaji. You remember one picture of the former governor of Katsina State standing beside the bandit? Yeah. That was Buhari Ndaji when they went to negotiate with him. You know? So it was Dogogide that took him out. After he stole cattle belonging to Dogogide's in-laws, and he told him, return my people's cattle. He wouldn't listen. He went into the forest. Yes, Dansadao forest. No, he went into that Dansadao forest and took him out. abẹ́rẹ́ gbogbo atótónu tí wọ́n Nàìjíríà àti kọ̀líìgì wọn tí wọ́n sọ ẹ rí i pé wọ́n mọ díẹ̀ nípa ilẹ̀ haúsá náà gbé wọ́n mọ ti fún tẹ̀dọ̀ ilẹ̀ haúsá ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń di terrorist di bandit wọ́n ní àwọn ọmọ ọbẹ̀ gangan ni wọ́n mọ ojú ilẹ̀ gangan ń bẹ̀ wọ́n ní kò gba iléeṣẹ́ ológun láti pa ọmọ yìí nípakúpa dànù wọ́n ní ṣùgbọ́n tó wá ń fa súnkẹrẹ fàkẹrẹ tó ń di bí ẹni wípé ó ń fi àwọn ọmọ iléeṣẹ́ ológun pa wẹ̀ẹ́dẹ̀ pé kò tó nǹkan kan ó wá ń jáde ní ìsìn ó wá ń ti àwọn clerics àwọn islamic clerics àwọn imam àwọn àfà ń tì wọ́n sí yín pé òun ti ṣe tán òun fẹ́ kó gbogbo tọwọ́ òun dàálẹ̀ pé kò lè yí padà pé kàn pa òun náà ni n tí ó yanjú gbogbo nǹkan pé kì í sí sóun nìkan pé àwọn tó burú jùlọ náà wà ń bẹ̀. ó rẹ̀ káàbọ̀ padà ó ẹjá kó lórí ọ̀rọ̀ ti Turji Bello torí ibi tí Nàìjíríà dé báyìí n ò fẹ́ ní oko parun ni nítorí nǹkan ti bàjẹ́ jìnnà ẹ já wa lọ sórí ọ̀rọ̀ àwọn ọmọ ti Libya tó náà wà stranded ẹ kọ́ bá ń tẹ fídíò wọn sí torí wọ́n ní wọ́n ti kó wọn sí deportation camp bí ìgbà tó jẹ́ wípé àfẹ́yìn lù mọ́ wọ́n ti kó wọn dẹ́yìn òdì ẹ̀ ń bá ti wọ deportation camp kódà kò jẹ́ pé àárín ìlú náà kọ́ camp yẹn sí ẹ̀yìn òdì ló wà in the spirit torí wọ́n fẹ́ yọwọ́ kílàǹkó rẹ̀ láwo wọ́n fẹ́ gbọ́n rè báwọn Ondo ṣe wọ́n sọ á ní gbọ̀n mi rè fìmí ilẹ̀ nìjẹ́ fi wá lẹ̀ ń lù wá ẹ mọ̀ lọ lóyún ṣùgbọ́n ibi tán ti wá ń ké gbàjarì náà ni wọ́n ní abiyamọ ìgbọ́ ẹkún ọmọ rẹ̀ kọ́mọ̀tà ti wèrè ẹni ní kọ́ọ̀mù ìṣe abiyamọ ẹ̀ẹ́rì oró wa rẹ̀ wà dàbí rí ẹ̀ẹ́ni wọn ìṣe abiyamọ tó tọ́ níyàn ṣé ti rí ti Libya yẹn wàhálà ti pọ̀jù fún ọmọ Nàìjíríà ń bẹ̀ náà wọ́n ní lọ́wọ́ wọn di ẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ wọn kì í sì ṣe Libya náà ń lọ wọ́n fẹ́ cross sí Europe ni orí omi náà fẹ́ gbà ìmí ìdébẹ̀ ó wo omi báyìí ẹ̀mí rẹ̀ ò gbé mọ́ ìmí ìdébẹ̀ ó wà stranded ìdébẹ̀ náà ni kò sí bí ó ṣe pawó tí ó fi tẹ̀ wájú ọ̀pọ̀ sì ti kú nú wọn lọ́tẹ̀ wọn wá ní deportation camp tán káwọn sí àwọn òró ń jẹjẹ wọ́n ń fi ìyà já wọn bí ẹlẹ́wọ̀n náà ṣe ń treat àwọn wọ́n sì kówó lẹ̀ pé kán fi deport àwọn wọ́n ń retí pé kí country àwọn wá sanwó kán wá ṣe àyàn wọ́n ṣe kó àwọn wọ́n bá pariwo ta ẹja wá wo ariwo wọn àti tí abiyamọ àbíkẹ́dábìrì fi dán lóhùn. abiyamọ tó gbẹ́kún ọmọ rẹ̀ tó tatí wèrè torí nidcom wọ́n ti dáhùn ní ìsìn káwọn ń tán fẹ́ ṣe ẹ bá ń tẹ méjèèjì sí ní sísẹ̀ntẹ̀lé. Ladies and gentlemen, depending on the time you come across this video, see, we are in Libya. We are going through a lot. We are in Brakshat like this. We have been in this prison for like 7 months now. No food, no water. Look at many of us. We are sick. Even me said that is even talking to you guys. I'm sick for about 6 months now. I've not collect treatment. There's no drugs. All these people that they cover their face. Some of them are not feeling fine. We have lost so many souls here. No food, nothing. Please, people should come and help us. We need deport. Please, people should speak for us. Please, the Nigerian embassy. Please, we need your help. Nigerians, as you are watching this video, it is a clear picture of what we are passing through in Libya. Today being 5th of August, since over 7 months that we have been in this so-called deportation camp, Nigerians are right here in Libya, in a place called Brakshat, 60 kilometers away from Sabah. And despite several appeals, particularly in Libya, people are still making distress calls saying that they are stranded in Libya.
this year alone, apart from the fact that a few years back, I think 3 years ago, almost 10,000 were returned to Nigeria. We went inside Libyan detention centers and brought everybody out. But it's unfortunate that they're still going. In this year alone, 2025, through Refugee Commission, International Organization for Migration, almost over 5,000 have been returned to Nigeria, but they're still going. Now, the thing is, those people stranded in Libya paid an agent, paid a trafficker to get there. So, well, we continue to appeal to Nigerians that it's a very dangerous journey, and it's going to end with sadness and a lot of trauma. However, the Office of the National Security Advisor, working with other agencies, Foreign Affairs, Humanitarian, Refugee Commission, will look at this situation and work on bringing stranded Nigerians back. So there's a multi-agency collaboration that will work on this. And we appeal again, it's a very deadly journey. The moment any traffic or any agent comes to you and says you're going to Europe through Libya, avoid it. I mean, I don't think there's any more government can say about that. Just avoid it. It's very, very dangerous. And meanwhile, the trafficker is making money. All those guys you saw making that distress call paid somebody to get there. If you're going to pay $1 million, 1.5 million, put it into something you can do back home. And you all know, and we say it again, that those places are worse than where you're running away from. So why run destruction? Why run into total hopelessness? So the videos will never stop because they know that when they send videos, government will always listen. But like I said, the Office of the National Security Advisor, Ministry of Humanitarian Affairs, Foreign Affairs, nobody knows. The government has, through various channels, said don't go to these dangerous places. It's an illegal journey. Going on those journeys is a crime in itself. So it's a crime. But as a government, you can't watch your people in distress. So the only thing government can do is see how you can help them back. And I'm sure the administration will do that as they've been doing in the past. So there's a multi-agency committee that will deal with this kind of issue. There are thousands in there. So what you saw is just a bit. There's a camp where I know that there are nothing less than 1,000 Nigerians who went. Look, Libya is a war-torn country. There's no government to talk to. There's nobody to talk to. And there are even places, even where you go, you cannot get to. So I don't know what prison this one's are. There are some places that you can't get to because the rebels will not even allow you to pass. So it's really very unfortunate, but we keep appealing to our people that stop these dangerous journeys. The International Organization for Migration that helps to bring them back, they're also tired of going to bring Nigerians from Libya and all these places. And I think it's also not right to say you're running away from because there's no job. But when you're going to there, you won't get any job. If anything, it's destruction and death that awaits you there. So why go on those journeys? And it's even sadder because they're paid to go there. Ibi tí ìyá ìsọ̀rọ̀ dé, in fact mo gba ọ̀rọ̀ wọn ilé ìtàn sọ èmi gbà ó lóòótọ́ àwọn ọmọ Nàìjíríà bí ó ṣe da greener pasture náà wá kiri ṣùgbọ́n kò sí greener pasture ní Libya kò sí ń bẹ́ẹ̀ orí ló ń borí yé ni béèyàn mẹ́wàá bá kóra wọn sọ́nà tán bá náà fẹ́ gbàbẹ̀ bọ̀ sí Europe téèyàn méjì bá yè èèyàn mẹ́jọ ó sọnù èyí tí ò sọnù ń bẹ́ẹ̀ tí ò sì tètè sọnù ó ní ó wà láàrin wọn ní Libya tómi ò gbé lọ tí jí ò jà tó wá jẹ́ wípé yóò wá tíná gbọ́wọ́ rẹ̀ tán obìnrin wọn fi wọn ṣaṣẹ́wó àwọn ọkùnrin náà ń ṣiṣẹ́ wàhálà àwọn ọmọ Nàìjíríà tó wà ní Libya tó ṣẹ́tù síbẹ̀ tó ń ṣe dáadáa náà wà o ṣùgbọ́n most of àwọn people yìí owó náà ná owó gidi náà ná tán fi rìnrìn àjò tán fi pọ̀nlé rìn àjò yẹn ẹ wá lọ náwó yẹn dànù tán ẹsẹ̀ wá ń pe federal government tí mo tún wá gbọ́ anyway wọn lọ sàn ìjọba náà képe ní tí mo tún wá gbọ́ ni wípé wọ́n ní wọ́n ṣe wà nù bí tán kó wọn sí yẹn wọ́n ní wọ́n tún jẹ àwọn tí ń lò wọ́n tí ń fi wọ́n ṣiṣẹ́ nàbì àwọn tó mú wọn sáhàmọ́ wọ́n náà tún jẹ ọ̀pọ̀lọpọ̀ wọn lówó ní iye ọjọ́ tán ti lò mẹ́ẹ̀ pé wọ́n bá wọn calculate ẹni wọn bá nǹkan tán ń rí jẹ èèyàn ò lè survive kó má jẹun fún ọ̀sẹ̀ mẹ́wàá kó má fi nǹkan kan sẹ́nu èèyàn ò lè survive ẹ̀ so ìwọ̀nba nǹkan kéékèèké tán pín mọ́ra wọn lọ́wọ́ wọ́n ní gbèsè tún ní lọ́rùn wọn bó ṣe wà yẹn wọ́n níjọba Nàìjíríà máa san àwọn gbèsè wọn ká tó lè fi wọ́n lẹ̀ ẹ wà á rí ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà yìí náà ẹ jogun omi o ẹ má lọ Libya mọ́ o. ó rẹ káàbọ̀ padà ọjà wa lọ ní ìròyìn ti Ọ̀gbẹ́ni Jonathan torí wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ń sọ wípé àwọn ọmọ Nàìjíríà kan kì í ṣe gbogbo ọmọ Nàìjíríà wọ́n ní sìgìdì tó bá fẹ́ ṣe eré ẹ̀tẹ́ ló máa ní kán gbóhùn lọ sódò rèéwẹ̀ wọ́n ní eré ẹ̀tẹ́ ní Mr. Jonathan fẹ́ ṣe mo ní ẹ filẹ̀ gbogbo everybody ló ní freedom tó bá wù wọ́n ní gẹ́gẹ́ bá a ṣe ń yọ ọgbọ́n wọ́n ní former president Goodluck Jonathan wọ́n ló ti ready báyìí ó ti ń jọ́ọ̀gì wípé òun fẹ́ contest fún 2027 presidential election gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọ́n ní speculation ní tẹ́lẹ̀ wọ́n ní ṣùgbọ́n àwọn kan nínú ẹgbẹ́ PDP tán tún jẹ́ ẹni tó súnmọ́ wọn náà ti fi dá wọn akẹgbẹ́ wọn lójú kó tó wá kíròyìn yẹn tó lu sọ́wọ́ àwa oníròyìn wípé àwọn ti secure candidacy ẹ̀ tó ti gbà pòun padà bọ̀ pé àwọn sì ti ń tẹ bọ́tìn pàápàá jùlọ
ní ilẹ̀ haúsá pé kí gbogbo haúsá rántí bọ́n ṣe jẹmúlà àtọmọ nàìjíríà kan rántí báyìí ṣe dáadé lábẹ́ ìṣèjọba Goodluck. mo ní wọ́n ṣe ní mọ̀ sọ bẹ́ẹ̀ gbogbo wọn jọba nàìjíríà jẹ ní ṣùgbọ́n ìkan sàn jù kan lọ. wọ́n ní sátánì tẹ́ ẹ mọ̀ ó sàn ju áńgẹ́lì tó ṣẹ̀ṣẹ̀ dé lọ o. mo ní ó ta lòwe bá wí o sáàrẹ Tinubu lẹ̀ ń bá wí àbí Jonathan. wọ́n ní òwe yẹn gan confuse àwọn tó ń pa á. wọ́n ní a close ally of the Bayelsa-born politician confirmed to Vanguard on Wednesday that Jonathan, a member of PDP, has allegedly agreed to run for 2027 presidential election. mo wá ní ojú wo lẹ fẹ́ kó lólódé máa fi wo Jonathan àti ìyàwó rẹ̀ lẹ́yìn ìgbà tán ti rè bá rẹ̀ wípé ẹ fọkànbalẹ̀ tìyín là ń ṣe bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ campaign ẹ rí wa bẹ́ẹ̀ bá wẹ̀yìn àwa lẹ́ẹ̀mọ̀ rí lẹ́yìn. wọ́n ní ṣe ìṣe wípé wọ́n ti ààrẹ Tinubu wájú pé mọ́ jó lọ mò ń wẹ̀yìn rẹ̀. Meanwhile, the Deputy National Publicity Secretary of the PDP, Malam Ibrahim Abdullahi, confirmed that the party has been making moves to bring Jonathan back. Wọ́n ní ṣùgbọ́n òun ò sọ pé àwọn ti bring it back o. According to the politician tó jáwántàn mọ́, Jonathan met with the former Nigerian military president General Ibrahim Babangida, retired last week, in his hilltop mansion in Minna, Niger State, and briefed him on his desire to run for one term in 2027. Many Nigerians have come to realize the mistake they made in not re-electing Dr. Jonathan. They now acknowledge his achievement. Wọ́n ní tó náà excuse tó náà give ni pèsè mọ̀ pé wọ́n dìtẹ̀ ẹ̀hún. mo ní wọ́n dìtẹ̀ ìjọba alágbádá o. ìjọba ológun náà máa dìtẹ̀ gbàjọba ó lóun ò sọ pé wọ́n dìtẹ̀ gbàjọba ó ní ṣùgbọ́n wọ́n dìtẹ̀ mọ́ náà ni pé àwọn tó dìtẹ̀ mọ́ ní ìsìn ẹ̀wò tí wọ́n bá Nàìjíríà dé. ẹ gbọ́ sí Jonathan lẹ́nu ọ̀rọ̀ ẹ ló ní díẹ̀ àyà ni ó ní àwọn kan ní ò lẹ́nu ọ̀rọ̀ ṣùgbọ́n náà ó ní for one term ló ń fẹ́ ṣe àti pé méjì báyìí candidate méjì tó fẹ́ ṣe one term. Jonathan gun ò tó bẹ́ẹ̀ kó padà wá ó lóun fẹ́ wá ṣe 2 times kí wàá ní lárídà padà bọ̀ rẹ̀ sọ́kàn fẹ́ fi achieve pé òun lè ṣe second term ni àbò ní tí ò ṣe ní tó gbàgbé sọ́fíìsì àsorọ̀ tó fẹ́ wá mú gbogbo àwọn report ká ní ó ti mú ìlérí ṣẹ lórí confab tán ṣe ń gbà yẹn ni kò bá níyì ṣùgbọ́n kò mú ìlérí ṣẹ. ẹ gbọ́ só lè wọlé táwọn ẹ̀ ti ń jẹmùlà gbogbo àwọn ex-militant tó ti ń pariwo ààrẹ Tinubu ààrẹ Tinubu ààrẹ Tinubu ni ẹ dìbò fún. ṣé wọ́n padà lẹ́yìn ààrẹ Tinubu wọ́n gbèsè ẹ̀yìn ọmọ wọn tó jẹ́ Jonathan. ọ̀rọ̀ yóò le o yóò le koko wá le èmi ò mú nǹkan kan. ẹjẹ́ àtẹ̀ iwájú olórin ló mú ìmúkùn tó fi ń kọ yóò le koko n ò sì ní kọ́dé ìkórìtà tó kọ́dé n ò ní dé pọ́ìntì yẹn ibòmí làwa ń lọ. ẹjẹ́ àyà sí ọ̀nà bí tá à ń lọ jàre ẹjẹ́ àpò lórí ìtàwọn politician ẹjẹ́ àwa dẹ́kọ̀ níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn agbébọn wọ́n ní wọ́n pa bus passenger wọ́n dá bọ́ọ̀sì dúró wọ́n sì da ìbọn bólẹ̀ wọ́n ní ẹ ṣọ́ra o pàǹṣá òfúra Èkó wọ́n kó Èkó wọ́n lè kó Èkó wọ́n ní díẹ̀díẹ̀ wọ́n ti ń dán án wò díẹ̀díẹ̀ wọ́n ti ń ṣe testing mic testing microphone n tó mú àwọn agbébọn mọ́ ráyè pààyàn bẹ́yẹn lẹ́kọ̀ọ́ àwọn ò sọ pé àwọn Fúlàní kan ni o àbẹ́ni ti o agbébọn lágbébọn ń jẹ o. wọ́n ní a yet to be identified male adult wọ́n ti pa nínú commercial bus ní ojú pópónà ojú mọ́rọ̀sẹ̀ Lagos Badagry expressway. wọ́n ní gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o wọ́n ní ẹni tán pa yìí wọ́n ló wọkọ̀ náà ní báwọn èrò yòókù sí wọkọ̀ láti Àgbàrá ó ń lọ sí Oko Àfọ́. wọ́n ní ṣùgbọ́n ó sojú mi kòró ló wá sọ wípé orúkọ rẹ̀ ń jẹ́ Fatai ó dárúkọ rẹ̀ ó ní ó sojú òun pé lọ́jọ́ Wednesday ní bọ́ọ̀sì dúró ó drop passenger wọ́n ní làwọn kan bá jáde lórí ọ̀kadà wọ́n ní òun nìkan náà yìnbọn lù òun nìkan mo ní bóyá ń jọ sí business ṣùgbọ́n àyà ni ẹ jẹ́ ká fura o. ó ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ó ní ẹjẹ́ àwo characteristics tó sọ̀rọ̀ mo láàyà tún ti bẹ̀rẹ̀ ó fẹ́ dá alẹ́kọ̀ọ́ ni ó ní rárá ọ̀gá mi ó ní ẹjẹ́ àwo characteristics tó yí ìṣẹ̀lẹ̀ yẹn ká o. ó náà ni wọ́n gbé ọ̀kadà wá mo ní tẹ́lẹ̀ wọ́n ti ń fi ọ̀kadà jalè tipẹ́ Nàìjíríà. àwọn báńdíìtì náà wọ́n máa ń lo ọ̀kadà mo ní kò sí báńdíìtì lẹ́kọ̀ọ́ kò sí báńdíìtì lẹ́kọ̀ọ́ mo sì jẹ́rìí àwọn ọlọ́pàá Èkó wọ́n mú ọ wálẹ̀ jìn wọ́n mú ẹni tó ṣiṣẹ́ yìí. wọ́n ní the incident happened in afternoon
we just saw some people ibi bus stop tán pè ní ECOWAS road ó ní mo sì súnmọ́ wọn Fatai náà sì ń sọ̀rọ̀ Fatai náà ní sọ̀rọ̀ ó lóun súnmọ́ wọn ó lóun rí èèyàn kan tó ti kú dàálẹ̀ nínú bọ́ọ̀sì yẹn ó láwọn pásẹ́njà yòókù ó ní náà wá sọ wípé àwọn jọ̀wọ́ kan ní lágbára àwọn ń lọ sí oko afọ́ mo lẹ́ni tó ní mọ́tò dà torí ní Nàìjíríà ní ìsìn kó mọ̀ jẹ́ pé ẹni tó ní mọ́tò yóò rè rojọ́ o. So the moment the bus stop at the Winnie's bus stop wọ́n ní to drop off one of the passengers, 2 men on motorcycle parked by the bus wọ́n sì yìnbọn pa ẹni tán pa ẹ̀ at close range wọ́n ní wọ́n sá lọ tefetefe wọ́n ní kò tiẹ̀ mira tó fi kú. Only there is every possibility that they might have trailed him to that spot. The whole area was thrown into confusion when we got to the spot. Ó ní wọ́n sọ débẹ̀ ni wọ́n ti ń lè tipẹ́ bóyá tó bá wá dá ẹ̀ tán pamọ́ táwọn ẹbí rẹ̀ tán worí fóònù ẹ̀ tán wo gbogbo transaction tó náà ṣe bóyá bí ọ̀sẹ̀ méjì sí ọ̀sẹ̀ kan sẹ́yìn wọ́n á lè trace ibi tí ọ̀rọ̀ ti ṣẹ wá. Ṣùgbọ́n títí di àpò tí ìròyìn jáde wọ́n ní wọ́n ti recognize ẹ̀ wọ́n ti kàn sí àwọn èèyàn rẹ̀ mo ní ṣé kò sí fóònù lára rẹ̀ kò sí káàdì àmì ìdánimọ̀ lára rẹ̀ ni. Olùgà ò kọ́lọ́mọ sọ wa o àní rìn lọ́jọ́ ibi ń pọ̀nà o àníbọn púpọ̀ wọ̀wọ́ o wọ́n ní ṣùgbọ́n ká sọ fún yín pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé àwọn agbébọn àwọn kìnnì kan wọ́n ní normal thing wọ́n máa ń ṣe dáadáa mo ní kò normal o ẹ mọ̀ sọ fún wa pé normal o ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ jẹ́ àdé ọ̀dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Amnesty International wọ́n ní wọ́n ti pàrọwà sí àwọn ọlọ́pàá Nàìjíríà pé gbogbo charges tán cháàjì Sowore torí wọ́n ní wọ́n ti mú Sowore báyìí o gbogbo ẹ̀sùn tán fi kàn wọ́n ní kàn drop ẹ̀ wọ́n ló ti ẹ̀sùn ẹ̀ ti tóbi jù. Amnesty International Nigeria has condemned the detention of human rights activists and Sahara Reporters publisher Omoyele Sowore, describing it as arbitrary and demanding his immediate release. Wọ́n ní kàn fi ilẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní the NPF Nigeria through the Inspector General of Police Monitoring Unit is investigating Sowore over alleged forgery and inciting disturbance. Kilo forgery in a press release issued on Tuesday. Wọ́n ní Amnesty International describes Sowore's detention as the latest in series of ongoing harassment and intimidation by the Nigeria police. Wọ́n ní ọlọ́pàá Nàìjíríà wọ́n ní orúkọ tán mọ̀ wọ́n náà ní intimidation and harassment pé kò ju àwọn lójú ṣùgbọ́n tí Sowore náà fi kọ́gbọ́n mo ní sẹ́ ń bẹ̀ wọ́n ni àbí ẹ̀ ń dún kúkú lájà àmọ́ wọn. Wọ́n ní àwọn sọ tó jẹ́ òtítọ́ àti òdodo fún wọn ni. Wọ́n náà sọ wípé politically motivated ní gbogbo ẹ̀sùn tó fi kan Sowore pé àwọn kan ló ń ti àwọn ọlọ́pàá pé it is politically motivated pé ó sì ti pọ̀ jù it is bogus. The Nigeria sí ti Sowore ṣe. The Nigerian authorities must immediately and unconditionally release Sowore and drop all bogus and politically motivated charges against him. The authorities should listen to critics instead of seeking to gag them through outright abuse of power. Nigerian authorities must allow Sowore to freely exercise his rights to freedom of expression and peaceful assembly, apart from putting him through sham trials based on bogus charges. Sowore has been subjected to series of human rights violations. Àwọn Amnesty International Nigeria ló sọ bẹ́ẹ̀ ó náà gáhùn sókè wọ́n ní ṣùgbọ́n ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ń wo Sowore ràn ní pé ikú wọn ló sì ń kú lọ. Ẹni tí ò bá ti understand the aspect yẹn nínú ọmọ Nàìjíríà kò tí ì ṣetán àti jà fún Nàìjíríà. Ẹni tó bá fẹ́ jà fún Nàìjíríà yóò ti prepare mind ẹ̀ wípé bí nǹkan bá ṣẹlẹ̀ sí òun Nàìjíríà ò ní rántí òun fún bóyá tó tí nǹkan yẹn tó bá nífẹ̀ẹ́ díẹ̀ wọ́n lè rántí ẹ̀ fọjọ́ mélòó kan àwọn èèyàn rẹ̀ kàkọ́ sí ẹnìkan ló máa kúkú. Ó dá Ọlọ́run ó yọ Sowore ń bẹ̀ o ẹ jẹ́ àpò ń bẹ́ ẹ jẹ́ àtẹ̀wájú ẹ jẹ́ àwa máa lọ sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹ jẹ́ àdé àwọn 19 states ń dá ìròyìn yẹn dà yá wọn ò tí ì rí 19 states tán sọ wípé àgbàrá òjò ń kó àwọn ẹbí rẹ̀ bọ̀ 19 states tán ní àgbàrá òjò ń kó àwọn ẹbí rẹ̀ bọ̀ ẹ bá ń kó owó wọn síta káwọ́n àwọn kò sí tó kàn wá pẹ̀lú pé ìjọba máa gbé gbèsè ṣùgbọ́n a fẹ́ wọ̀nù àwọn èèyàn tó wà ń bẹ̀ ní 19 states yìí o òun la fẹ́ wọ̀nù báyìí o. Ó dá àwọn 19 states yìí la fẹ́ wọ̀nù a fẹ́ kìlọ̀ fún wọn ká tó lọ sí inú studio torí Rufai àtàwọn èèyàn rẹ̀ náà wọ́n ṣe justice sí ọ̀rọ̀ yìí wọ́n lára àwọn tó máa kàn náà ní Lagos, Plateau, Anambra
àti Delta. lára àwọn tó máa kàn rèé o Akwa Ibom wọ́n dárúkọ àwọn agbègbè ń bẹ Ebonyi Benue wọ́n ní yóò kàn wọ́n náà Cross River Nasarawa Kaduna Katsina wọ́n ní yóò kàn wọ́n o bẹ́ẹ̀ náà ni yóò dé Benin Kebbi àbí Kebbi ń bí ní sí ni Kano wọ́n wà ń bẹ o Plateau wà ń bẹ Niger ìpínlẹ̀ Niger wà ń bẹ Taraba wà ń bẹ Yobe wà ń bẹ Zamfara wà ń bẹ kárí ilé ló fi ṣe ilé Haúsá Sokoto àti Borno Gombe wọ́n ní agbègbè kan ní ó kàn gbà kọjá ń bẹ wọ́n ló ń kọjá lọ ni o wọ́n ní ṣùgbọ́n ibi tó bá yà wọ́n ní kẹ́ ẹ múra o wọ́n sì sọ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó di aláìnílé lórí wọ́n sì ní àwọn míì tán bá múra dáadáa wọ́n bá lọ o wọ́n ní kẹ́ ẹ sọ ara yín. wọ́n sì ní láti August 5 láti ìjẹta ni wọ́n ti predict pé yóò bẹ̀rẹ̀ mo ní fèkó sí wọ́n lè kó wà ń bẹ́ o wọ́n ní tèkó ti bẹ̀rẹ̀ náà ṣe fi sínú àwọn ní wọn mọ̀ wọ́n náà fi Ogun State náà sí mo ní anyway èmi ò dọ̀ pé ó ti ẹ̀ dé Èkìtì ó mọ flooding Ondo náà Ondo ńgbà kan ní last year ṣùgbọ́n èmi ò rondo nínú àwọn tán kọ ní ìsìn o Lagos Plateau Anambra Delta wọn ti ẹ̀tún wá kọ Ògùn sí mọ́ bóyá lè tó bá ti dé Ògùn bóyá lè tó bá ti dé Lagos ó ti dandan ó ti dé Ògùn náà nù ẹjọ́ ẹ̀múra alẹ́ ẹjá sáré gbọ́ díẹ̀ nínú analysis tí Rufai ṣe. If you look at the money that has been spent, you will wonder why the floods, if following the same path and destroying the same sort of terrain. You say a good example, and I will say I will keep on repeating it until they do it, is the agreement we have with Cameroon, the dam in Garwa. Nigeria and Cameroon sat down almost over 30 years that they will build their own dam there and they will build another one there to stem the tide, that when they release their water to not devastate our plain lands. But we have never done our own. So when the dam is open through Benue River, going to the coastal, passing through Benue, Bayelsa to the ocean, it destroys everything on its path. We have still not done it. Although the last time they said they have done feasibility studies and some contracts have been awarded. But like I said, nature does not give notice when it wants to do what it has to do or what it means to do. So we have spent a lot of money, but not much to show for it. That is government responsibility and should be held accountable for that. ó rẹ káàbọ̀ padà jáde nínú studio lọ́dọ̀ arábìnrin ìkànnú àwọn ará diaspora tó sọ wípé lára àwọn tí wọ́n ń ṣe títì tí ń bá Minister of Works máa ṣiṣẹ́ ó ní kànnú wọn béèrè ẹ̀gùn jẹ́ 200 million lọ́wọ́ òun ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára àwọn òròyìn tèmi mọ́ dúró dèrè. I was in Nigeria for 8 months, and when it was happening, that was my longest stay in Nigeria. And when I was in Nigeria and they said the coastal road is coming, on June, we had to go and re-verify if we are on coastal road. So we went to physical planning, and up there, they verified that we are not on coastal road. We have a certificate that verified that we are free from the coastal road alignment. So I traveled back to United States of America. So the next thing I started hearing again that the coastal road is coming to our area. I was like a major road. So it was traumatic. I had to fly down again, and with some help, I got the minister's phone number and called him to tell him what is happening. So he that first time he was approachable. The next thing I saw was the high-tech people, the Federal Ministry of Works, started marking our area. And I called him again. He also confirmed. I remember when the MTN 2 African Cable did their own presentation, they told him on that Okwaja, Okumobo perimeter axis that he should go back to the gazetted alignment, which we are not on gazetted alignment. So everybody was happy. He said to save on national television, he says to save Okwaja and Okumobo 2 African Cable, that he is going back to the gazetted alignment and rerouting back to Channel 25. So everybody was happy. We are happy. We celebrated and we left. The next thing we saw, they started coming to our area again. What is happening? I found out that a lot of estates there
that built on the gazetted alignment has gone to compromise, have their way, bribe their way through. So the Assistant Federal Controller of Works, when I was trying to tell them, look at what you guys are doing, you know, your minister came to the national television to say that he is not taking our route again. So what's happening? He said, in his words, he said, Madam, you're speaking too much this thing. Get your subscribers to gather like 200 million, change it in dollars and bring it to us in the federal ministry in the evening. You know, I was like, my subscribers, most of them are diasporans. If you start telling them such a thing, they will even think I'm the one that is orchestrating it. So I cannot do that. So he was like, okay. So the next thing I called the minister to inform him what's happening on his ministry. And the next thing he was so harsh on me. I had to, I don't know what to do again. I had to apologize. And the next day he came and did the demolition. Ìgbà táyìn náà rówó kólẹ̀ ọ̀rọ̀ iṣẹ́ iye mi ní o 200 million wọ́n nìkan lọ́wọ́ wa ministry náà ti sọ ṣé ìyá ẹ̀ máa ní ẹ̀rí gbogbo tí ń sọ yìí bó ti ẹ̀ lẹ́rìí ńkọ́ ìlú tí ò sí judgment tí ò sí justice abálájọ tó ṣe ká ìyá ìlara àsóhun ló ṣagbátẹrù àwọn ará diaspora wá business ló náà ń ṣe right ṣùgbọ́n ń rò wípé bóun ṣe ń ṣe báyìí inú àwọn ṣe mọ́ nílùú èbó bóun ṣe máa ṣe directly pé a need connection a need láti rojọ́ jù a need láti san ẹ̀gúnjẹ fún èèyàn kankan ká tó achieve ń ta fẹ́ achieve rò pé mentality yẹn ló ń gbé bọ̀ láti US ẹ̀yìn ara diaspora ẹ̀jẹ̀ sọ̀rọ̀ àyìn wo ó ti wọ̀ tán kó o tó mọ̀ wípé kò ní ìdí kéèyàn tẹsẹ̀ bomi kó tutù tó mu ń tán máa fojú ẹ̀ rí Nàìjíríà frustration tó máa fún ọ pàápàá jùlọ tó bá ti ní í ṣe pẹ̀lú ministry ìjọba ó fẹ́ gbàwé ilẹ̀ ni o ó fẹ́ ṣe kinní kan ni o yóò san sórí gbogbo eléyìí tó ń sọ wípé wọ́n fẹ́ ṣe corruption wọ́n fẹ́ mú kó ń bẹ̀ wọ́n fẹ́ ẹwọ́rú eléyìí tó ń ṣẹlẹ̀ ní immigration nísìn contactless rí bí gbogbo àwa tá a wà ní diaspora èèyàn mélòó ló ti ṣe contactless nínú wa wọ́n wá ń gba credential wọ́n ń gba data àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó lọ ọbẹ̀ náà tún lọ tẹ̀ka ni kò tí ì sí contactless kankan ìgbìyànjú wọ́n tẹ́ ní mínísítà fún interior Olúbùnmi bẹ́ẹ̀ bá pè sí yàrá àkọ́kọ́ tẹ́ ẹ̀ gbé kámẹ́rà síbẹ̀ tẹ́ ẹ ní kó sóòótọ́ out of frustration ni ó sì máa lament wípé ó ti sú òun wọ́n ti frustrate bọ̀bọ̀ yẹn so nídìí èyí wọ́n ní kó wọ́n kán rè package 200 million àwọn tó sì fẹ́ rè package 200 million fún àwọn yẹn wọn kì í ṣe tí ń san ẹ̀gún jẹ òun náà sì retí ń ṣe business bóyá òun náà ò bá sì ti san ẹni mọ̀ ẹ́ encourage ẹ̀gún jẹ ó dá dilemma ńlá tó wá bára rẹ̀ òun náà máa wọ́ọ̀dì at the end of the day òun ní integrity ẹ̀ bàjẹ́ lọ́dọ̀ àwọn oníbàárà rẹ̀ tí Nàìjíríà náà àwọn òtòrò náà ní ìsìn ó ti rí wípé ó lè mọ̀ sí ojútùú mọ́ ní tó fẹ́ ṣe ń sìn ni wípé kàkà kíkú mọ́ jẹ́ ṣèṣe àfìsàwàdà orí mídíà lòun ó ti bà ti Nàìjíríà jẹ́ orí mídíà owó yẹn pọ̀ gbàtàn ti gbọ́ iye project tán ṣe ń bẹ̀ wọ́n ní kórè wá 200 million wa wo ìwọ tó ń rí so ti rí iye tí ó ti rí àwọn ilẹ̀ èyí títí tí ò jẹ́ àti estate 174 estate kan náà ní Èkó tán fẹ́ fojú wọn gbolẹ̀ nísìn wọ́n estate mélòó ló wà lẹ́kọ̀ọ́ kì í ṣe ilé o ilé kọ́ ni mò ń sọ estate ṣé o ra lẹ́sẹ̀ estate kankan Nàìjíríà bá ń kìlọ̀ fún yẹn ìfẹ́ gbọ́ ẹ láṣejù wa pọ̀ akórira Nàìjíríà àṣekínní kan tá ń kórira èèyàn kan ààyè wàdà tí yẹn fi máa kórira èèyàn kankan ẹ jẹ́ gbọ́ràn torí ìgbọ́ràn sàn ju ẹbọ lọ ìfẹ́ tí sílẹ̀ sí rèé ó sàn ju ọ̀rá àgbò lọ o. ó rẹ̀ káàbọ̀ padà ilé náà ni ó wà mú wa tara ṣàṣà dé ọ̀dọ̀ Emir ní Kano ẹ̀yìn Sanusi níbi tó ti sọ wípé olè lẹ́ ń fi sípò mínísítà yéé fi ipò mínísítà jíǹkí àwọn olè mọ̀ Emir Sanusi ló ganu sí Mike tó sọ̀rọ̀ síta mo ní ara tún ti rọ Sanusi ó tún ti ń ganu sí Mike ó ti gbàgbé pé òwúyẹ́ ọ̀rọ̀ náà ló kọ́kọ́ kó bá láyé àkọ́kọ́ tó wá gẹ́gẹ́ bí Emir ó ní ṣùgbọ́n lọ́tẹ̀ yìí òun ó fi ẹ̀rọ wẹ̀lẹ̀ kì í bò sí ṣùgbọ́n òun ó sòótọ́ ọ̀rọ̀ ẹ bá ń ga Mike sí lẹ́nu ẹjá gbòótọ́ ọ̀rọ̀ tó sọ. You know it's important to leave a good name.
You know that when you go into public office, it's an opportunity to serve. You don't go into public office in order to make money. Now, many of the people that have assumed office since then simply did not have that upbringing. They did not have that training. And many people go into government for the wrong reasons. You do not go into government to make money. If you want to make money, you become a businessman. Aliko Dangote is the richest man in Africa. He has never been a commissioner or a governor or a minister. So I think the entire value system of the country has been eroded. We have been ruled by people who have no values, people who come from, they have no names behind them, and they have no desire to leave a name after them. These are people who define themselves by what they own, how many houses they have, how many private jets they have, how many billions they have in bank accounts. And they think that is something. It is not important to them that people look at them and they only see thieves, they see criminals, they see people who have taken away the Commonwealth. It is simply not important because for them, the values do not matter. So I think we need an entire regeneration of values. It is not about one person. The president or the governor or a minister cannot on his own change this country. But I mean, look at our religious leaders, how they've become. They also they become sycophants. They become praise singers for money. Traditional rulers have lost it. Everybody seems to have jumped on this bandwagon where money seems to be an end in itself. And unfortunately, a society in which material wealth, no matter how you get it, is respected, is glorified, where people who are known to have stolen money get rewarded with ministerial appointments, with senatorial appointments, that society will continue to reproduce itself. We do not have any, we don't have a sense of disgust for people who hold public office and amass wealth. We reward them with appointments, with more public office and more opportunities to amass wealth. And this is what Nigeria has become. Could it have been addressed by one man? I don't think so. Can it be addressed by 100 men? I don't think so. I think as parents, as citizens, we are all responsible. As leaders, we are all responsible. We have to continue stressing the importance of values, the importance of a sense of what is important in life beyond material wealth. We are all going to die. No matter how much money you have, you will die and you'll be buried, and there's nothing. You'll take nothing with you. And people simply do not understand that. People in their 70s and 80s are still looking for money. I don't know what they're going to do with it. So that's really the problem. ó dá káàbọ̀ padà ilé ìlànà fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ adé èkìtì ọmọ tuntun tán náà ń wá wọ́n ní wọ́n ti rí o mo ní ó dáa adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o bó o lọ́mọ sí rìn. àwọn kan ní ṣé ìyá ọmọ àti bàbá ọmọ òfúra ni àwọn kan ní ṣé ìyá ọmọ àti bàbá ọmọ sanwóran ni tí wọ́n fi gbé ọmọ mo ní mọ̀ nǹkan kan ọ̀pọ̀lọpọ̀ tí ó padà rè mọ́ ṣe DNA fún ọmọ gan tán ni mọ̀ pé hospital náà bímọ sí náà ti ṣe ọ̀pá pàpàràdà ọmọ àwọn. iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ èkìtì ti ṣe àwárí ọmọ ìkókó tí wọ́n jí gbé sá lọ nílé ìwòsàn alábọ́ọ́dé ṣáájú ni ìròyìn kan kọ́kọ́ ti jáde wípé ọmọ ìkókó dàwátì ní ọjọ́ àìkú àmọ́ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ èkìtì nípa ìṣẹ̀lẹ̀ náà ti so èso rere pẹ̀lú bí wọ́n ṣe rí ọmọ tuntun tó sọnù náà gbà padà. bákan náà ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àfúrásì tí wọ́n ló jí ọmọ náà gbé o kí ló fẹ́ lọ́ọ́ fi ṣe o. wọ́n ní kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ èkìtì Joseph Eribo ló fi ìdí ìròyìn náà múlẹ̀ pé àwọn ṣiṣẹ́ pé àwọn ti rí ọmọ náà o lọ́mọ kékeré bó ló ti fẹ́ rọ́mú tó fẹ́ fọmọ ó kàn fẹ́ lọ pọ́ ọmọ lọ́mọ dànù. ó láàyè ní ọmọ òkókó náà wà ó làwọn dóòlà ẹ̀mí rẹ̀ ó bákan náà ni a ti fi kélé òfin gbé arábìnrin tó ṣiṣẹ́ lábẹ́ ọ̀hún kódà obìnrin náà jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá ìdí tó sì jí ọmọ tuntun náà gbé. kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ èkìtì ní Deborah Ayẹni ní orúkọ arábìnrin afurasí àjọmọ̀gbé náà tó sì jẹ́ ẹni ọdún 34 tó sì pa irọ́ pé òun lóyún. Ó ṣàlàyé pé ọwọ́ ọlọ́pàá tẹ obìnrin náà nígbà tó gbàgbé báàgì rẹ̀ sílé ìwòsàn èyí tí rìsíìtì tó fi ra oògùn wà nínú rẹ̀. wọ́n ní bẹ́ẹ̀ náà ní CCTV mú àti àlàyé ẹnìkan téèyàn kan ṣe pé òun rí obìnrin kan tí ìrìn rẹ̀ tí ò jọ ní dìpátímẹ́ǹtì àwọn olóyún pé ẹ fura sí wọ́n ti lọ wo CCTV nù. ó ní òun náà bá padà wá ó gbàgbé báàgì àṣé ọlọ́run ló ti wá. lásìkò tó ń ṣàlàyé ìdí tó ṣe jí ọmọ gbé arábìnrin Ayẹni ní lóòótọ́ ni òun jí ọmọ òun gbé ó ní oyún tí òun ní ti bàjẹ́ tí òun kò sì fẹ́ kí ọkọ òun tó wà lókè òkun mọ̀ pé oyún náà ti bàjẹ́ ló mú kí òun díbọ́n gbogbo àwa ará diaspora àwọn ọkùnrin tẹ́ ẹ fóbìnrin lóyún Nàìjíríà tẹ́yìn wà ló. ṣùgbọ́n ṣé kò mọ̀ pé ọjọ́ tó bá fẹ́ mú tọkọ bá fẹ́ mú yàwó
òun àtọmọ wa wọ́n máa ṣe DNA kí sọ́kọ́ ló máa béèrè fún DNA, ìjọba ló máa béèrè fún, ìjọba Amẹ́ríkà tàbí ibi tọ́kọ rẹ̀ bá wà bó ṣe ń ròbù ń bì àwọn náà máa béèrè fún DNA. Ọjọ́ tèmi náà ṣe DNA ẹ̀rù ń bà mí o ọkùnrin, ẹ̀rù ń bà mí pé bí nǹkan bá lọ rọ́ǹgì a ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run 99.9 lọ́wọ́ mi 99.9. lásìkò tí ìyá ọmọ náà lọ sí balùwẹ̀ láti wẹ̀ tí bàbá rẹ̀ náà lọ sí mọ́sálásí ni mo ráàyè gbé ọmọ tuntun náà sá lọ́wọ́. Kọmíṣánná ọlọ́pàá ti pàṣẹ kí wọ́n ti obìnrin náà mọ́lé kí ìgbésẹ̀ ìwádìí tẹ̀síwájú. Ọkọ rẹ̀ ṣé yóò torí ẹ̀ lọ lenins, ọkọ rẹ̀ lè jáwèé fún látàbúrò pé àṣírí ti tú, wọ́n tẹ̀ ti wá dárúkọ rẹ̀ báyìí. ẹgbọ́n ta ló ń fẹ́ Deborah yẹ nínú yín diaspora eléyìí ní agbára o. Wickedness ni fẹ́ gbé nǹkan ní nǹkan ọmọ ẹlẹ́jẹ̀ tútù, oyún bàjẹ́ mọ́ ọ lára. bóun ló ṣe wá fẹ́ ní mi nígbà tí wọ́n bá fẹ́ bà tèèyàn kan jẹ́? bóun lọmọ ta lọmọ fẹ́ jọ ọ́nà méjèèjì? káti ẹ̀ níwọ̀ ló lọ gbọ́n máa lè wá á mọ̀ pé ọmọ lè jọ ọ́, ṣùgbọ́n àti ọkọ rẹ àti wọ́ kò sí kankan tátọ̀ rẹ dọ́mọ yìí, tá ló fẹ́ jọ? bó máa lè ṣe máa end up nílé onílé nìyẹn. bó bá bẹ̀rẹ̀ wàhálà wọ́n wà máa da ẹ̀bi sórí ọmọ àlè, wọ́n ní mọ̀ páwọn òbí ẹ̀ ló lẹ̀bi. a ní rí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè tòní. èmi náà ní ibà rìn gínìgínní, ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo san láàrin ajé nímú ní pẹ́kọ̀rọ̀pẹ́kọ̀rọ̀ gbogbo òròyìn tẹ́ gbọ́ kí ni o rìpọ̀tẹ́lì and allegedly ibà kéde fún Yorùbá Nation káfàtà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. a ní rí jù báyìí lọ, àfìrè pàdé lọ́la lágbára ọlọ́ọ̀ bá pín wá dénú yín. God bless you and I love you.